Ìyálẹ̀ta, ẹ jọ̀ọ́ ṣé ẹ ń gbóhùn mi? À ń gbóhùn yín o. Ẹ ṣé mà. Mo kí gbogbo wa ní òwúrọ̀ yìí o pé a kú ọjọ́ mẹ́rin, ó ti ju ọjọ́ mẹ́ta lọ láti ọ̀dọ̀ tèmi ń bí báyìí. I want to say Happy New Year to everybody. This is my first time tí mò ń join lọ́dún yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó mú gbogbo wa rí ọjọ́ òní ní ayọ̀, ní àlàáfíà pẹ̀lú ìdùnnú. Mo ní ìgbàgbọ́ pé ọ̀dẹ̀ wa ń dùn lágbára Èdùmàrè. Bó tilẹ̀ jẹ́ pé ìjì lè máa jà lọ́tùn lósì lóríṣiríṣi, bóyá personal, bóyá national, Elédùmarè ó ń ṣe àánú fún gbogbo wa. So mo yin Ọlọ́run bó tún jẹ́ kí ojú wa pé lónìí. Mo sì dúpẹ́ again fún opportunity to anchor today's meeting. I appreciate it. I'm not taking it for granted. I'm happy to see every face tí mò ń rí right now. Make me feel that I'm back home. Ẹ jẹ́ kí n sọ Yorùbá, mo kí gbogbo wa o, wọ́n ní mo fẹ́ràn gbogbo ojú tí mò ń rí lọ́lọ́ yìí. So I welcome everybody to 152nd Town Hall meeting of the Yoruba Nation Global Directorate. A dúpẹ́ bí a ṣe ti ń wá. Láìsí ẹ̀yin kò sí àwa, láìsí Elédùmarè kò sí ẹnì kankan. Nítorí náà a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún ọjọ́ òní. Kí n tó máa tẹ̀síwájú, mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń fún wa ní orin ọlọ́kan òjọ̀kan látẹ̀ẹ̀kan. Àwọn náà ni Barrister Ògèdèngbé. Wọ́n kàn yọ wá ní tàtijọ́ tìsín ti gbogbo ẹ̀. Àwọn orin tó ń kọ́ni lọ́gbọ́n, àwọn orin tó ṣe é jó sí, bẹ́yẹn bẹ́yẹn. Ẹ ṣeun Barrister. A ṣíde ìpàdé tòní nígbà tí a ó kọ National Anthem of the Yoruba Nation. Ẹ ṣeun púpọ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo rí àwọn ojú àti àwọn orúkọ ẹ̀kọ́ àtijọ́ níbí báyìí. Mi ní lè máa dárúkọ, ṣùgbọ́n gbogbo wa ni mo kí pátápátá láì yọ ẹnìkan sílẹ̀. Mo mọ̀ pé ètò tèmi máa dùn nítorí mo rí orúkọ àwọn tí wọ́n máa jẹ́ members of the panelists. So mo rí pé àwọn seasoned ọmọ Oòduà àwọn ni wọ́n wà ńbẹ̀. Nígbà tó bá tó àsìkò ta mọ́tò ẹ̀ tó fi lé rẹ́yìn tó dẹ̀ gbérọ́ nẹ́pà ló ti ń jọ ọ̀gá ní nẹ́pà lájọ wa òkè ìyàwó àtàwọn ṣé ẹ lè bá wa mute o? Ta ló ní ẹ̀rọ agbára láti mute everybody? ọmọ pín ní sí ìgbà yẹn ṣóò náà rí. Barrister ẹ bọ. John. Mi ìtara yín fi ṣe pátá. Mo ti. Ó dà pé ẹni yẹn ṣì ń sọ̀rọ̀ o.
bóyá kẹ́ ẹ Okay, fún àwọn one, can you? all right. Okay, we've done it. Okay, that's good. Àwọn nǹkan bẹ́yẹn ò lè ṣàì máa ṣẹlẹ̀. So àtẹ̀dúpẹ́ pé ọ̀rọ̀ nìkan ni eléyìí tó jáde. So bí mo ṣe ń sọ lọ ni mo kí everybody pé a kú ètò tòní. A dúpẹ́ fún àsìkò tí a fi sílẹ̀ láti tún péjọpọ̀ pẹ̀lú ara wa láti jíròrò nítorí orílẹ̀-èdè wa àti ohun tí a gbé lọ́wọ́. Ẹ ṣé gan-an ni. Mo kàn fẹ́ kà fún wa bó jẹ́ bí a ti ṣe máa ń ṣe àwọn òfin tí a ti là kalẹ̀ torí pé wọ́n ní ibi tí kò sí òfin ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀ nìyẹn torí ó máa dàbẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe ni ó bójú mu. Bí a ti ṣe mọ̀ wípé kò yẹ kí a sọ̀rọ̀ nígbà tí a ò bá tíì gbà wá láyè láti sọ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí, á ṣe wọ́ọ́rọ́wọ́, á ṣe jẹ́jẹ́ títí dìgbà tí wọ́n á fún wa ní àyè pé okay o, àsìkò tó, ìwọ lè sọ̀rọ̀ àbí kó béèrè ìbéèrè ẹ. A sì mọ̀ pé àsìkò ìbéèrè wà, kì í ṣe ohun tó jẹ́ tuntun but a mọ̀gbà tí àlejò lè wá ní àárín wa tó jẹ́ ìgbà àkọ́kọ́ wọn tí wọ́n lè má mọ̀. Òun náà la ṣe máa ń kà á sí wa létí pé àsìkò ìbéèrè máa wà o, tí a máa lè béèrè ohun tí a fẹ́ yálà lórí ohun tí a bá gbé yẹ̀wò àbí nǹkan míì tó ti ń jẹ wá lọ́kàn látẹ̀yìnwá. So àǹfààní máa wà ní àti béèrè. Ṣùgbọ́n tí a bá ní kí ni wọ́n ń pè bóyá àfikún àbí ìmọ̀ràn, a mọ̀ pé ó yẹ ká fi sínú chat box. Lẹ́yìn eléyìí, wọ́n máa ṣe directorate montage, then a máa ní news update. A máa ṣe a kò lè gbàgbé fídíò. Àsìkò tí a máa pe ẹni tó máa bá wa ṣe appeal for fund, mi mọ Yorùbá yẹn, ẹ má bínú. Àsìkò yẹn náà máa wà. Ìkéde fún owó. Ẹ ṣeun barista, àsìkò ìkéde fún owó òun náà ni ó máa wà. So a ti la gbogbo ẹ̀ kalẹ̀ ní ẹsẹẹsẹ. Ìgbà tí ó bá dẹ̀ tó àsìkò, wọ́n á fi ojú àwọn màmá wa, bàbá wa tí wọ́n ti pè kí wọ́n máa bá wa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lónìí, wọ́n á fi wọ́n hàn fún wa. Ní báyìí á tẹ̀síwájú. Ohun tí ó sì kàn náà ni directorate montage by Barrister Odumosu. Go ahead pẹ̀lú next one. Okay. Ohun tó kàn náà ni news update. Mi mọ̀ bóyá. Inú ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn bíi tó ṣe. Ẹ má bínú, mo ń try láti help barista. Bá a bímọ nílé olówó, oyè ò lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ó lè rìnrìn ọlọ́lá, kó rìnyàn fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí nílẹ̀ Yorùbá yẹ kó mọ ti fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kun délẹ̀. Tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn bíi tó ṣe é mú yangàn tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè Olúmọ lẹ́gbàá Láké. Nání ohun ànílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wú koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí
onítọ̀hún ò yọjú síbẹ̀ ni. darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà, tàbí kó o darapọ̀ lórí Zoom fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com. ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube. oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó gbangba sùn lọ́yẹ́ lẹ́wọ̀n bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjú àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. kẹ́kù lẹ́gbàá kó sọ fún toko pé a kì í farílẹ̀yìn olórí, ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun o, Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde. ẹ ṣeun fún ìpolówó yẹn. Yorùbá bọ̀ wọ́n ní ìpolówó ṣóò náà ní àgúnmu òwò. Ká má dúró de ọjọ́ sátidé nìkan ká tó máa kéde ìpàdé yìí. So ẹ ṣé tẹ́ bá wa gbé ìyẹn sí ojú ìwòran wa. News update òun náà ni ó kàn tí a máa ṣe. Mo dẹ̀ lérò pé ẹni tó máa ka ìròyìn yẹn fún wa wọ́n ti wà ní sẹpẹ́. Over to you, Barrister Odumosu. rò pé Mrs. Otushile ni. Anyway, tán bá sí nítòsí, I will do it. News updates. Security of lives and properties remain top priorities as kidnappers continue to operate across Nigeria. There were reported incidents across Nigeria this week whereby innocent citizens were kidnapped with no serious intelligence efforts by the government security agencies to show the governments are at the top of the incidents. We urge our people in the Southwest not to rest until the culprits are brought to book. There was a serious explosion in Ibadan, Oyo State of Nigeria during the week. There were rumors relating to the likely cause of the explosion. Many are saying it was a result of dynamite stored in a house in Bodija, Ibadan. This was also Governor Makinde's version of what caused the explosion. Several buildings were destroyed, while many were injured, and some precious lives were lost. However, a forensic expert has stated the nature of the explosion that destroyed many lives and properties does not support dynamite's explosion. He urged the Oyo State government to commission a panel of inquiry to examine the immediate and remote causes of the incident. The Yoruba Nation Global Directorate is also urging the Oyo State government not to handle this incident with kids' gloves. Nigerians can be battling with sustenance issues simultaneously with daily insecurity, maiming, and untimely deaths. We urge Governor Makinde to adopt the world-best standards to unravel the recent mysterious explosions. Our hearts and well wishes are with the families whose relatives died or are injured in the explosions. Our thoughts are with the entire people of Ibadan at this depressed moment. As the slang says, Otinrugbobo, prominent Nigerians are now asking for a change in the way Nigeria is being governed. Those calling for a devolution of power include the former president, Ibrahim Babangida, and former and first governor of Osun State, Chief Bisi Akonde, who is currently the interim chairman of APC, the political party presently in power at the moment in Nigeria. This elder statement said it was time to change the status quo. Mieti Allah Cow Breeder Association, that were given billions of naira by Buhari, has now inaugurated a vigilante group. Yoruba Nation should read between the lines and not be found wanting on security issues. Ombo, Awon Ladede, where is Awon Yoruba? That was the news update. I'm Taiwo Odumosu, Odo Agbewa. Àṣẹ o, Odo Agbewa o. Ìròyìn yẹn ó ní agbára nínú ẹ̀, ó fẹ́, mi ní sọ pé ó fẹ́ gan, ó gba omi lójú èèyàn, àwọn jàǹbá oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa.
pàápàá lápá ọ̀dọ̀ wa ní Yorùbá Nation. Àdúrà náà ni à ń gbà pé kí Elédùmarè kó ṣe àánú fún wa. Ọgbọ́n tá ó fi ṣe ọ̀dọ̀ ẹ̀ náà ló ti máa wá. A sì ń gbàdúrà yẹn, à ń fojú sọ́nà sígbà tí Ọlọ́run máa gbà wá. Èròǹgbà wa náà ni pé àwọn tí wọ́n wà nídìí nǹkan tún nǹkan ṣe, wọ́n á lè ṣe. Irú gómìnà tí ẹ dárúkọ yẹn, bóyá yóò lè ṣe tó bá yẹ kó ṣe. Nǹkan tó bá sì ju ẹ̀dá lọ, ọwọ́ Ọlọ́run náà ni a máa gbé kà, torí kò sí nǹkan tí ẹyọ ènìyàn wa àbí gbogbo àwa mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n tá a jókòó bì tí a lè ṣe ní orí tí wọ́n kà yìí. Ṣùgbọ́n kí Ọlọ́run kó ṣàràn wá lọ́wọ́. Ìbá kàn wù mí kó jẹ́ pé àwọn nǹkan tí a kà yìí, àwọn tó jẹ́ pé wọ́n wà ní ibi tí ìṣẹ̀lẹ̀ gan ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kó jẹ́ pé wọ́n wà ní ìkàlẹ̀ láti máa gbọ́. Because tá a bá ń rọ̀ wá pé ká wà vigilant, ká má sùn àsùnpìyè, ká má sùn para, mo rò pé ọ̀pọ̀lọpọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn àwọn tó wà nílé ni ó bá wí. So I only wish they will be able to attend meetings, kán lè máa gbọ́ àwọn kan tí a bá ń kà. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́. A ń tẹ̀síwájú. A ti gbọ́ ìròyìn tán. A tún fẹ́ rán ara wa létí o. Ìdí tí a ò ṣe ní gbàgbé ohun tó kó wa pọ̀ sí bíbáyìí tó jẹ́ Yorùbá Nation. Ìdí tí kò ṣe gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wa. Ìdí tí a ṣe gbọ́dọ̀ káàárẹ̀ lórí ẹ̀. Ìdí tí ó fi gbọ́dọ̀ wà ní ọkàn àyà wa pé mo gbọ́dọ̀ tẹ̀síwájú ni. Ó ń ṣọmọ lóòkú bẹ́ẹ̀ ni. Òun náà ni pé wọ́n fẹ́ rán wa létí àwọn nǹkan tí a kò ní gbàgbé. So fídíò a kò ní gbàgbé, òun náà ni wọ́n fẹ́ fi ṣe àfihàn fún wa báyìí. A kò lè gbàgbé pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní. A kò lè gbàgbé. A kò lè gbàgbé ìfi Fúlàní sẹ́ríkì joyè ní ìgbèríko wa. A kò lè gbàgbé. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gba ilẹ̀ ayébáyé wa. A kò lè gbàgbé. Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múni sìn títí ayé, láti sọ wá di ará nílùú bàbá wa. A kò lè gbàgbé. Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí àtìtàn nílùú wa. A kò lè gbàgbé. Ìsọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn. A kò lè gbàgbé. Ìwọlé bánijà lóru ọ̀gànjọ́. A kò lè gbàgbé. Ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò. A kò lè gbàgbé. Èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá. A kò lè gbàgbé. Ìfimọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa. A kò lè gbàgbé. Àtìmọ́lé àwọn ènìyàn wa, àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá. A kò lè gbàgbé. A kò ní gbàgbé. Ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ abúlé. Ìkéde láti ẹnu Yorùbá Nation Global Directorate. Ẹ ṣeun púpọ̀. Appeal for fund náà ni ó kàn. Mo rí bàbá wa Apostle Raphael níkàlẹ̀. Bàbá, ẹ̀yin ló kàn sá. Kẹ́nu. Ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú àsìkò yìí o. Ẹ kú àsìkò yìí, Ọlọ́run máa dó tiwa o. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri Yorùbá àti Nàìjíríà, Ọlọ́run á kọ́ wa máa ṣe o. Ọlọ́run á máa fa ààbò rẹ̀ bò wá o. A fẹ́ fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń nawọ́ sí wa ní ìgbà gbogbo ìgbà, pàápàá jùlọ àwọn tí wọ́n fún wa ní owó ní last week nípa àwọn nǹkan míì tá a fẹ́ rà náà
the machine that you want to buy, so that you can be actively supporting what is going on. I want to gbọ́ níròyìn sí pé àwọn méjì aláàánú ti dá wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe their own security apparatus, which is nice, which is good. They can protect themselves against all the horror that's happening. But àwọn tá a wà níbí náà ń kọ́ àgbọ̀dọ̀ sùn ká gbàgbé ara wa, torí pé nítorí wá rí ní torí tẹ́tẹ́lẹ̀ àgbọ̀dọ̀ gbàgbé o, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn tó ń bá àwọn ìyàwó àtàwọn ọmọ wa sùn káàkiri, tí wọ́n ń sunlé, tí àwọn èèyàn wà ní iye wa tó ń láti sá kúrò nílùú náà máa lọ gbé Benin Republic, so àgbọ̀dọ̀ gbàgbé. So this time around ni pé ká jọ kí a má jẹ́ kó sú wa o, nítorí kọjá ló tẹ́tẹ́lẹ̀ ó tún sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ pé the amount of number of people giving has been reduced drastically. Been very great reduction about the number of people that are giving, and even many of the people that are really supporting, they are no longer supporting. So we are very, but I can lay very fish out or come and meeting every week without having any cogent reason why we are meeting. Very, very important. That is why we are calling on everybody to show you pay to continue our support. Láti fi owó sílẹ̀ kí a lè mọ̀ níta fẹ́ ṣe lọ. Àwọn èèyàn ń sìn àti bọ́ sí àná tax season tí àwọn èèyàn máa fẹ́ fowó lẹ̀, àwọn pápá jùlọ tó wà ní Amẹ́ríkà, any amount of tẹ́ bá fún wa àfin receipt. We are a 501c3 organization, not for profit. Tẹ́ bá donate owó àfin lẹ́tà pẹ̀lú donate owó sí Yoruba Nation Global Directorate. Ẹ lè claim ẹnu àwọn taxes yìí. Tẹ́ bá dẹ̀ mọ àwọn ọ̀rẹ́ náà tí wọ́n lè fún wa lówó ká sọ fún wọn. But this time around, ẹ jẹ́ ká dìde. Nítorí jẹ́ tó dùn mọ́ nínú pé owó tí à ń dá kò sí nǹkan tó ṣe owó náà o. We are accountable to all the money that is there, and we don't just spend money when there's no need. Àdéhùn tó pa lónà account ká máa create your next budget láti náwó. You can share any directorate. So, and everything is available. We are transparent. So, ẹjọ́ àsìkò yìí wà very important. Kí a sọ àpapọ̀, kí a lè máa give. Whatever we give is on record pé nígbà tí ilẹ̀ Yorùbá nílò kankan, wọ́n náà ó ṣe tiẹ̀ níbẹ̀. Táwọn náà dẹ̀ ń ṣe dẹ̀ ní gẹ́gẹ́ bí ẹgbẹ́, Ọlọ́run á tì wá lẹ́yìn, Ọlọ́run á fún wa lọ́gbọ́n, a ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, a ò dẹ̀ ní sí ọ̀rọ̀ sọ, a ò dẹ̀ ní lọ ní ọ̀nà tí ó yẹ ká lọ. Èyí ni ìgbàgbọ́ wa. Wọ́n fẹ́ àsìkò bẹ̀ wá wípé ẹjọ́ ẹ jẹ́ kí a give. Àwọn tẹ́lẹ̀ ń give náà, gbọ́n tẹ́ ń give láàárí o, ẹ ṣe. A lè máa mention orúkọ pẹ́ nìkan báyìí síwáyé because this thing, but gbogbo tẹ́ ń give yẹn pátápátá ó ní àárí olúwa náà àkọọ́lẹ̀. Ọlọ́run Olódùmarè a máa dúró tí gbogbo yín o. Ẹjọ́ má jẹ́ kó sú wa, má jẹ́ kó rẹ̀ wá. Ẹ jẹ́ ká dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká dúró gẹ́gẹ́ bí ìran tó jẹ́ ìran tó níṣẹ́ ńlẹ̀. Ẹ jẹ́ ká fi hàn. Then ẹ jẹ́ ká like our mother said now pé ká má jẹ́ pé ó jí only on Saturday láti máa share information, ká máa share information káàkiri. Ìdákan tó wá ta fẹ́ kàn jẹ́ pé ká máa wá tààrí tẹ́tẹ̀lẹ̀ náà. Ẹ jẹ́ ká send email wọn or telephone number ká send sí the secretariat, so that tó wọ́n secretariat nǹkan wọ́n á lè mi sọ pé wọ́n dispatch information sí gbogbo àwọn tí wà nù mailing list. So I'm asking that we can increase our mailing list. Anyone that we can invite kó máa join wa ní every week. Ẹ jẹ́ ká send the secretariat, and the secretariat will make sure pé they get the information quickly so they can join us, so our numbers can increase again. So, and the more people that we give will increase again. So ẹ ṣé o. Pàdé ni a jẹ́ ìpàdé tí Ọlọ́run fún wa ní àlékún ọgbọ́n, àlékún ìmọ̀ àti òye. Ẹ ṣé o. Thank you.
ẹ ṣeun bàbá wa ẹ pẹ́ fún wa o Àmín. ní Àmín. orúkọ Èdùmàrè. Àmín. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o, mo rí pé lẹ́yìn ìgbà tá a bẹ̀rẹ̀ ìpàdé àwọn mìíràn tún darapọ̀ mọ́ wa. Ẹ ṣé púpọ̀. A ò kó yan yín kéré, a kàn lè máa dárúkọ ni. Mo rí àwọn orúkọ tí wọ́n wọlé lẹ́yìn ìgbà tí a ti bẹ̀rẹ̀. Ẹ ṣeun púpọ̀. Wọ́n fi ránṣẹ́ sí mi níbí pé tá a bá wòye a rí pé bàbá wa dókítà Oyèfúlẹ̀ wọn ò sí ní ìpàdé lónìí. Ó ní ìdí tí wọn ò fi wá. Wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ ránṣẹ́ pé títí ọ̀sẹ̀ méjì wọ́n á tún lè máa darapọ̀ mọ́ wa. Wọ́n ní àwọn nǹkan kan tí wọ́n yanjú. A lè máa fi àdúrà náà ràn wọ́n lọ́wọ́ pé gbogbo ohun tí wọ́n bá yanjú kí Elédùmarè ó jẹ́ kí ó ṣeé ṣe fún wọn kí a tún lè rí wọn láàrin wa padà. Ẹ ṣé púpọ̀. Ohun tó kàn báyìí náà ni pé mo máa pe màmá wa, the directorate director in person of Ọmọọba. Ó tójọ́ mẹ́ta jẹ́ kí n lọ wo orúkọ màmá o. Ọmọọba Princess Adéọlá Atayírọ Ọlámijùlọ for her speech. Ẹ ṣe gan ni mo dúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo fẹ́ kí gbogbo wa pé a kú ìpàdé, a lè kú ìjókòó. Ẹ ṣe gan ni pé kí a pèsè kí ẹ jẹ wá. We thank and appreciate Elédùmarè for his grace and mercy over our lives. We have embarked on a journey where we need him to be constantly beside us. We bless him who has never let us down. Many waters have flown under the bridge. His spirit has been our inspiration, and he has given us an indomitable spirit with selfless nature to serve our people. Our meeting today shall be motivational, edifying, and very instructive. It is my hope that Yoruba citizens across the world will take their rightful place, and Yoruba nation survivor trust shall be sustained. I particularly welcome Iya Olawumi Apata after a short absence. I pray that your personal endeavor shall be blessed, and that every citizen of our nation who has invested the gift, time, and resources in the liberation of our people. Also, I want to use this opportunity to thank all our panelists that will be instructing us, that will be helping us to understand some of the things this night. Ẹ ṣé gan ni a dúpẹ́ Oòduà, á gbè yín o, á dẹ̀ gbé gbogbo wa o, kò dẹ̀ ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi Adéọlá Atayírọ Ọlámijùlọ, èmi ò ní dalẹ̀ Yorùbá o, ìwọ ńkọ́? Over to you. Ẹ ṣé gan. Thank you very much, ma. That was short and precise. Ẹ ṣé gan ni tí ẹ kí mi káàbọ̀. That is appreciated. Thank you, ma. Okay, Barrister Ògèdèngbé, ẹ̀yin lẹ máa bá wa ṣe àfihàn àwọn panelists wa for today. Torí ibi tí ọpọ́n sún kàn nìyẹn. Lẹ́yìn yẹn ni Ìyáàfin Fúnmi Àkàndé, àwọn náà máa fi omi jomi toro ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ jomi tomi. Àwọn náà máa engage panelists. So, twin sister mi, ẹ kú ọjọ́ mẹ́ta o. Barrister, over to you. Thank you very much. Ẹ ṣé gan. Bó tilẹ̀ jẹ́ pé ẹ ń kọ́ wa pé igbá wúwo ju àwo lọ. Oh, okay. Thank you. It's nice. Èmi ò mọ̀ yẹn o. Olúwa ṣeun. Wọ́n ti ní káròṣọ mọ́dì ní káròdì máṣọ. Kídì má ti gbófo ni. Bẹ́ẹ̀ni. Omi ẹ̀kọ́ tẹ̀kọ́ ni. Ọ̀rọ̀ yìí ó yé wa. Ó dẹ̀ yé gbogbo àwọn tó ń bọ̀ yín. Thank you very much. And like Princess said, we are glad that you're back. And not that you have left, because we know you're always here with us in the spirit. And at least the workload
is giving you the opportunity to join us. Again, thank you. Thank you, sir. When we started the directorate, our desire and intention is to look all over the world. And what are we looking for? To look for the best and the brightest, those who are better than us, to lead us. And it's a privilege. And any area of faith, we pay dear new nínú àwọn tí a pè tá a dẹ̀ ṣe ń wá wọ́n wà láàrin wa lénìí. Àwọn èèyàn tó jẹ́ pé ìmọ́lẹ̀ ni wọ́n nínú òkùnkùn, àwọn ológo ènìyàn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn tó ṣe fọkàn tán, àwọn tó ní ìfẹ́ Yorùbá láì ṣẹ̀tàn, tí wọ́n ṣe ìfarasìn, wọn ò gbowó, wọn ò gbẹ̀bẹ̀, ìfẹ́ aláìlẹ́gbẹ́ pé kí ìran wọn má parun, òun ni wọ́n ní. Àwọn náà fi ọ̀rọ̀ jómirọ̀rọ̀ nínú ìmọ̀, nínú òye, nínú ẹ̀kọ́, nínú ọ̀làjú, wọn kì í ṣe ẹni tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Àwọn wo ni mò ń sọ̀rọ̀? Òjú ni wọn kì í ṣe àìmọ̀ olóko. Àwọn ìyá wa àti àwọn bàbá wa, àwọn tán jẹ́ kán fẹ́ kí ìmọ́lẹ̀ kí gbogbo ká jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀, wọ́n wà láàrin wa. Àwa gbàládùra pé agbára ìmísí Elédùmarè kò ní yapa nílé ayé wọn. So ó jẹ́ oore ọ̀fẹ́ fún mi lénìí láti pe màmá wa Sandra Popoola Obiyi, ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mọ̀ owó, láti tún join wa lénìí pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí wọ́n máa bá wa yànnàná ohun tí a fẹ́ jíròrò lé lórí. Welcome to the podium. God bless you. Bákan náà, ẹ jẹ́ kí n pe màmá wa, ìyá tí Sista Fúnmi Àkàndé tí wọ́n jáwó lé lórí, ìyá wa mẹ́ta lọ́kan. Sista Yẹ́misí, ẹ̀wọ̀n pé wọ́n ní orúkọ tó bá wuni là ń jẹ́ lẹ́yìn odi. Èmi ò dẹ̀ mọ orúkọ tí ẹ tún gbé jáde lénìí, ṣé Infinix ni àbí ẹ láti sọ̀rọ̀ kí n lè identify ibi tẹ́ ẹ wà, kí ló mọ̀ pé ẹ wà ń bí. Ìyálóde. Hold on. Okay. Ṣé ẹ fẹ́ gbàgàn ní àbá? Yẹ́misí fẹ́ dáhùn sí ló wà lórí ẹ̀ náà. Hey, my brother. Some video yín, sister. Torí mi ò mọ̀ bóyá ti gbàgàn, torí èmi gan sì mú láti lọ wá natural or spiritual bulletproof. Àmọ́ wọ́n fẹ́ máa gbé jáde o. Okay. Ẹ jọ̀ọ́, ẹ tàn fídíò yín. Okay. Thank you. It's done. Thank you. Ẹ ṣé gan. Mo ti rí yín sìn. Okay. Ẹ jẹ́ kí n wá pe wọ́n ní akọ níwájú adájọ́. Akọ níwájú adájọ́. Tó bá pèèyàn ní akọ níwájú adájọ́, nínú ẹ̀bùn ọpọlọ, Ọlọ́run á jogún díẹ̀ fún. Tó bá lè sọ pé ó wà fearless, the only reason tí wọ́n fi lè ṣakọ ní pé ó mọ nǹkan tó fẹ́ sọ. Ẹni tó bá máa kó lòlò, wọ́n ní ó gbọ́dọ̀ kó lòlò wípé ó máa pẹ́ pé akólòlò á pe bàbá. But ẹni tó bá ń kó lòlò, Ọlọ́run ṣàánú ẹ̀ kó tètè rí ìwòsàn, torí ibi náà ti máa dójú tì ní pé èwo ló ń sọ gan, kí ló wà lẹ́nu ẹ̀. Ẹni tí ọ̀rọ̀ bá mú ṣáká lẹ́nu ẹ̀ tó lè demonstrate pé láàárín àwọn ọ̀tọ̀kùlú àgbáyé, I can raise my head. Òun ni. So we bless God for no other person than our dear sister, Sister Tino, Barrister Tino Akínsọlá. Olúwa ṣeun. Eléyìí ò mú share press, kò mú dání ọ̀fẹ́ ni fún ìran Yorùbá. And kò dẹ̀ ń ṣorí ìkànnì yìí nìkan ni mítìn yìí wà fún, àti ìrandíran Yorùbá. Àwọn tí ò sí lórí ìkànnì yìí, wọ́n á gbọ́. Ṣe mọ̀ wípé alẹ́sẹ̀ jura wa lọ. Wọ́n níbi tí ọrùn èèyàn bá gùn dé ibẹ̀ ló máa ríran sí. I believe pé àwọn èèyàn tó sì máa wo ètò tá à ń ṣe lénìí yìí, wọ́n á gbé síwájú adájọ́
wọ́n á gbé síwájú ọba, wọ́n á gbé síwájú àwọn gómìnà lénìí. Òun ló ṣe pàtàkì pé ẹni tí àwọn tó máa sọ̀rọ̀ lénìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé tí àwọn ìyá wa tó rà mọ̀ pé nínú kòkò dúdú lẹ̀kọ̀ funfun ti ń jáde, tí wọ́n bá gbọ́ á ní ìtumọ̀ sí wọn. Àwọn ọmọ wọn tán ti yanjú náà, tán pè ní elite in society, tán bá gbọ́ wọn á pè this is it. These are the people that we need to be guiding us. Adúpẹ́ fún Ọlọ́run fi oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́pọ̀ àwọn èèyàn báyìí ó fi ta wá lọ́rẹ nílẹ̀ Yorùbá. A kì í lápá ti bàbá ká mà ní ti màmá. Bàbá ò kú o, bàbá dẹ̀ sì kú. Ọlọ́run á dẹ̀ dẹ́mi àwọn bàbá wa sí. So lénìí náà, ìkan nínú àwọn brọ́dà wa, akínkanjú, tí ọ̀rọ̀ já ṣáká lẹ́nu ẹ̀. Wọ́n ní yíyọ ẹkùn kì í ṣe tójó. Wọ́n dẹ̀ ní tí kìnìún bá wọlé ti gbó tìjì ló mọ̀. Orúkọ tán fún wọn kì í ṣe ìnagijẹ lásán. Wọ́n ní àmọ̀tẹ́kùn, something that looks like ẹkùn, ìdílé ẹkùn, ìran ẹkùn. Kò síbi tí adé nílẹ̀ Yorùbá tí a kì í rí pé wọ́n fi awọ ẹkùn ní ààfin ọba, wọ́n fi ń ṣọlá. Tó tí a bá wò títí pé ohun tó jọra la fi ń wéra wá pé I'm going to be on top of my games, and when people see me, they will see that spirit nature of a lion in me, tí kì í bẹ̀rù. So adúpẹ́ lẹ́nu pé our brother Samson Adémóyè tá à ń pè ní àmọ̀tẹ́kùn, wọ́n wà láàrin wa. Olúwa ṣe ń pé a ní bàbá, a lè ní àwọn ìyá. So orí ọ̀fẹ́ la fi pè wọ́n sórí ìkànnì. Welcome, our dear brother. Láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Mrs. Olaomi Apata, I believe in a very subtle way, you've introduced the atọ́kùn abala yìí tí wọn kì í ṣe òdù. Màmá wa Fúnmi Akàndé. Ìyá Nífà, you're welcome. And over to you. Go ahead. Ẹ ṣé gan ni barrister. Ẹ kú ọjọ́ mẹ́ta nínú ilé o. Mo kí gbogbo àwọn àgbààgbà nílé, mo kí àwọn ọmọdé nílé náà. Mo dúpẹ́ pé Èdùmàrè fún wa ní àǹfààní láti rí ọjọ́ títí láti péjọpọ̀ láti ṣe ìjíròrò tọjọ́ tí. Ẹ̀yin ìyá mi àti bàbá mi tí wà lórí ìjókòó, mo kí gbogbo wa o. Àwọn tó wà lórí hot seat náà, ìyá mi Sandra, ìyá mi MC, barrister Tinú, àmọ̀tẹ́kùn, mo kí gbogbo wa. Èdùmàrè á fún wa sọ lénìí, á dẹ̀ fún wa ṣe. Mo fẹ́ gba gbogbo wa níyànjú pé bí a ṣe wà muted kí a ṣe bẹ́ẹ̀, ká keep muted bẹ́ẹ̀ yẹn. Àwa tá a bá jẹ́ àlejò nínú ilé, ẹ jọ̀ọ́ tí a bá ti ń ṣètò lọ, especially tó bá ti di gbogbo ìgbà ni, ká máa keep mic wà muted. Ẹ má jẹ́ ká ṣe mistake láti keep on tí wọ́n bá pè wá láti sọ̀rọ̀. Tó bá dẹ̀ di àsìkò ìgbà ìbéèrè àti ìdáhùn náà, a máa lè ní àsìkò láti lè sọ̀rọ̀ nígbà yẹn. Tó bá dẹ̀ dìgbà yẹn, màá jẹ́ ká mọ̀ pé àsìkò ìbéèrè ó ti tó. Àkọlé ètò ti tèmi ní èdè vernacular tí à ń pè ní English ní Devolution of Power, a stepping stone to Yoruba sovereignty. Àwọn míì lè máa rò pé kí ló tí mo ṣe ń pè ní vernacular, kò kí ń ṣe èdè abínibí wa, èdè tó ń gbé wá fún wa ní, so vernacular ní sí lọ́dọ̀ títí mi. Màá bẹ̀rẹ̀ ìbéèrè yẹn báyìí pé àní kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú dèmí. Òkè torí kan máa ń fún àwọn obìnrin ní ẹ jẹ́ ká fún àmọ̀tẹ́kùn torí àwọn nìkan lọkùnrin lánàá sá fún wọn opportunity láti kọ́ dáhùn ìbéèrè yẹn, ká fún wọn ní ọ̀wọ̀ ni. Àkọ́kọ́ ìbéèrè yẹn ni wípé what are the differences between autonomy and sovereignty? Kí ni ìyàtọ̀ nínú autonomy àti sovereignty ní ìmọ̀kùnrin Yorùbá? Àmọ̀tẹ́kùn ẹ̀ ò mú ìtòkè. Mọ́mọ́ fẹ́ tu egungun mọ́ ajá mi lọ́rùn for my crack ní báwo. At the end of the day, tá a bá ń sọ̀rọ̀ autonomy
in the context of the question that we law me, that there be sovereignty. You can suppose sovereignty or what the patakpata la for you, Wakubala dete. Yes, you are there. So total out sovereignty. Now, about autonomy, what I believe Kashima say, okay, we'll free you, but only Tabafi from the context of importance of autonomy, Ocean, our areas of so free, really. So, you know, about Agbara dear, not of the divorce, the lower, kind of like, feel good or were able to say one or two things better than important. So, from that point of view, if you see the main difference, one here, you will still have a situation where there's a greater power to play puppeteer when you sovereignty equals. Actually, answer it. Thank you. ẹ ṣe gan ni àwọn tẹkùn ẹ try bóyá ká fún barrister ní opportunity láti lè bá wa break it down further ẹ ṣe gan ni barrister Tinu gbóhùn sókè. Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ibi tẹ́ wà. We thank God for today, 20 January 2024. Mo kí gbogbo yín, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin bàbá mi àti màmá mi tó wà lórí ètò. Mo fẹ́ kí gbogbo wa ká rántí gbogbo àwọn èèyàn tí wọ́n ti pàdánù ẹ̀mí wọn nínú ọ̀rọ̀ àfẹ́gbà òmìnira Yorùbá yìí, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn ní ọ̀sẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ mú lọ yìí. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó ṣàánú fún wa, kí ó bá wa tú gbogbo ìdílé wọn nínú àti gbogbo àwọn tí wọ́n pàdánù nǹkan kan tàbí òmíràn. Ọlọ́run kó fún wọn ní ìtùnú àti ìdùnnú nínú wọn àti gbogbo ọmọ Yorùbá. Mo kí àwọn tó wà ní Plateau náà tí wọ́n ti lose gbogbo àwọn èèyàn wọn, k'Ọlọ́run kó jọ̀ọ́ kó tú gbogbo wa nínú. Ẹ ṣé. Question tẹ́ béèrè, ẹ ní pé autonomy àti sovereignty. Àmọ̀tẹ́kùn ti dáhùn bí èmi gan ò bá ṣe dáhùn. Wọ́n sọ dáadáa, but mo fẹ́ supplement ẹ̀ ni pé wọ́n lo ìjìnlẹ̀ Yorùbá gidi, and I'm so glad mi tẹ̀ lè sọ bó ṣe sọ yẹn, but mo mọ̀ wípé nínú ọgbọ́n ọmọdé mi, autonomy àti sovereignty ó yàtọ̀ síra wọn, but méjèèjì ló ṣe pàtàkì wípé kéèyàn ní, even though ìkan ó máa ń wà ní àyè tiẹ̀, ìkejì náà sì máa ń wà láyè tiẹ̀, but ìkan ju ìkan lọ. Autonomy yẹn òun ni bíi àwọn nǹkan tá a ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí kan sọ wípé kéèyàn lè dá ìjọba rẹ̀, kéèyàn lè dá ṣe, wípé mo fẹ́ dá wà fúnra mi, but pé mo fẹ́ ṣe self-government, ṣó ti yé yín? So, but self-government yẹn, mo bí ìsìn a sọ pé ọkọ lolórí aya ní ìlú àti even ní Yorùbá land wa, bí ọkọ wa ṣe jẹ́ olórí wa, tí Jésù jẹ́ olórí ìjọ, àwọn obìnrin a jẹ́ ọrùn ọkọ wa, tó jẹ́ pé ọkọ wa ní autonomy, but kò lè dá hùwà láì ṣe pé ọrùn tó bá yí síbi tó bá wùn, ṣó ti yé yín? So bẹ́ẹ̀ ni ìpè téèyàn bá wà ní self-government, ó sì wà lábẹ́ nǹkan kan tó jẹ́ pé ní àyíká, bí nǹkan tí Yorùbá nation ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n pè ní Yorùbá nation gbà yẹn, Western Nigeria ni wọ́n pè. So it's like regional, ṣe mọ̀, regional government. So wọ́n ní self-government, wọ́n ń ṣe nǹkan wọn létòlétò nígbà yẹn. Then sovereignty ó wá jẹ́ wípé bí Àmọ̀tẹ́kùn ṣe sọ pé pátápátá là ń fọ́jú, kùnàkùnà là ń dẹ́tẹ̀. Okay, so ẹ bá mi parí, ẹ̀yin ìyá àti bàbá mi, òwe yẹn. So pátápátá yẹn is like ẹ fún mi ní òmìnira ló translate sí ní Yorùbá. Independence, liberty, freedom. Ìpè kéèyàn fi ní kéèyàn má ní nǹkan kan tó jẹ́ pé ó máa
ó máa di lọ́wọ́ láti lè ṣe nǹkan. So nísìnyí ìlú là ń sọ, so ìlú sovereignty ìlú yẹn ó wà láyé ọ̀tọ̀ ẹ̀, kò wà subject to any other government, and ó dá dúró gidigbe. Òun ni sovereignty yẹn, ó lè dáṣẹ pa, ó lè ṣe àṣẹ fún ẹni tó bá wù, ó dẹ̀ lè gba àwọn ọmọ ìlú ẹ̀ ní kó fún wọn ní òmìnira ní titi wọn náà tí Ọlọ́run bá fún wa. So sovereignty nìyẹn. Ẹ ṣé. ẹ ṣé gan ni barrister. Answer tí ẹ̀yin méjèèjì give náà ó jọra wọn. Mo dẹ̀ dúpẹ́ pé àwa tí a ní òye ó ti yé wa bẹ́ẹ̀ ni, àwa tá a mọ̀ kankan a ti mọ̀ tó mọ autonomy àti sovereignty nìsín. Ẹ ṣé gan. Ìyá mi Sandra, mo máa gbé yín lọ sí abala kejì nísìn. What are the benefits of each of them? That's autonomy and sovereignty. So wọ́n lè fi àsìkò yẹn tó ń define ìpapọ̀ kẹwàá sọ àǹfààní méjèèjì fún gbogbo wa. Ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ọjọ́ òní. A dẹ̀ dúpẹ́ pé àwọn èèyàn wa tá ti rí tipẹ́ àti rí wọn lénìí. Sister Fúnmi, welcome my dear sister. Mrs. Apata, ẹ ṣé gan ni o for anchoring the start of the show or the debate as it were. So ẹ ṣé gan ni for everybody for coming. And mo dẹ̀ tún dúpẹ́ lọ́dọ̀ Sister Tinu pé wọ́n mú wa rántí again àwọn èèyàn tí wọ́n ti ẹ̀mí wọn ti lọ because of gbogbo rògbòdìyàn tó wà ní ilẹ̀ Nàìjíríà. So ká wá lọ sí question tẹ́ bi mí ẹni, what are the benefits of each of them, the autonomy and sovereignty? Inú mi dẹ̀ dùn gan gẹ́gẹ́ bí Àmọ̀tẹ́kùn àti Sister Tinubu ṣe gbé jókòó. Wọ́n ti sọ ní ẹ̀kúnrẹ́rẹ́. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé àwọn méjèèjì yẹn wọ́n fẹ́ jọra wọn ṣùgbọ́n wọ́n tún yàtọ̀. Ìdí ẹ̀ tí mo ṣe sọ pé wọ́n yàtọ̀ ni pé ṣẹ́rí ẹ lè ní autonomy within a sovereignty. For example, local government ó lè ní autonomy láti ṣe certain things tí sovereignty bá fún ní power yẹn láti ṣe. Whereas sovereignty ó borí gbogbo ẹ̀ pátápátá. Ó borí gbogbo ẹ̀. That is the ultimate tí any nation lè ní. And the power and all that. So the benefit of autonomy yẹn ni pé ẹni tó máa fúnyàn ní autonomy á ti ní nǹkan tẹ́ máa agree on, terms and conditions. Màá sọ vernacular tẹ́ bá mind. So for the autonomy, sorry, you would have some guidelines that is been agreed by everybody. Pé báyìí ni agbára ẹ̀, ibi tágbára ẹ̀ dé ní, nǹkan tó lè ṣe ní, nǹkan tó lè ṣe ní. Àwọn méjèèjì á dẹ̀ gbà pé okay, mo rí yẹn, orí yẹn sọ, mo agree sílẹ̀. Àbí wọ́n á negotiate. Tó bá rí pé kò bá èèyàn kan like nǹkan tó ń sọ, ó lè negotiate the extent of that autonomy, that independence, that freedom. With sovereignty, tó bá ti ní as a country, ni mo fẹ́ lò ó sìn fún. As a country, you have the power to protect yourselves, to protect your nation. That's the benefit of sovereignty. Sovereignty is the ultimate, the thing that gives a nation the power to protect, to source finance, to use finance anyhow, to negotiate with other parts of the world, to become the state that they wish it to be, which has a major benefit in that, because you can determine whatever you want for your own state. Need àṣẹ lọ́wọ́ anybody. Although as a country, o máa sign sí bóyá treaties tó ń lọ across the world pé báyìí ni gbogbo ìlú ṣe nǹkan bó ṣe ṣe, but you don't have to follow it. But tó bá mọ̀ pé consequences máa wà tó bá follow some of the things, ìwọ náà wà caution rẹ̀
So sovereignty ó lágbára ju autonomy lọ. Autonomy, ẹ máa debate, ẹ máa agree, ẹ máa ṣe oríṣiríṣi nǹkan kan. And the benefit of autonomy is that there is nothing hidden. It's very open. Ìwọ náà ti rí nǹkan tó fẹ́ agree sí, kó tó agree. O kàn lè agree anyhow. Wọn kàn lè gbé nǹkan síwájú ẹ kó sọ pé kó sign ẹ̀ ń sìn pé o fẹ́ become a state, you know, and kó dẹ̀ sign ẹ̀ kó dẹ̀ sọ pé okay màá sign ẹ̀ without negotiating. You know, mi mọ̀ bóyá ìyẹn make sense. But bá ṣe ń sọ lọ, you know, we can unravel some of those things tí mo sọ. Ẹ ṣé. Ẹ ṣé gan-an kẹ́ tó lọ, ẹ̀yin náà ni mo máa fẹ́ kí ẹ continue pẹ̀lú this particular question. Gbogbo wa la máa dáhùn sí torí ó wà elaborate. So màá dẹ̀ fẹ́ kí oníkálukú lè ká lè sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Gbogbo wa ní ká gbáradì láti dáhùn question ní ṣókíṣókí. The Yoruba land was a western region with autonomy in accordance with the 1954 arrangement. Now, considering the progress made by the western region of Nigeria as a leading light in Africa's entire black race, until the first coup d'etat that brought in the unitary constitution under General Aguiyi Ironsi. Question goes, should Yoruba nation remain in Nigeria if we attain regional autonomy? If we attain, not sovereignty, if we attain. So, Mami Sandra, continue. So, if we attain regional autonomy, Sherry, ó difficult láti sọ yes or no sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. The first question ni pé nígbà tá a ṣe ní western region báyìí, nígbà tá a ṣe ń gbà yẹn, it was autonomy. Because mo try láti describe lẹ́ǹkan nìyẹn, the difference between autonomy and sovereignty. Autonomy, you can agree something, but you're still part of something. You're still part of a state, but you don't have complete sovereignty. Whereas Nigeria had the sovereignty then, so Nigeria could do anything they want to do, regardless. So Taba Wobe, should Yoruba nation remain in Nigeria if we attain regional autonomy? I think sovereignty, for me personally, sovereignty is the key we should be aiming for. That is the bar. Yes, it's maybe autonomy is an end to a means to an end. But for me, we shouldn't stop there. Because the reason to my description sovereignty, we wouldn't have power to do just anything. We will still be negotiating how far we want to go. You know, what's on the table, what's not on the table. Even our protection, we might not have 100% protection, be able to protect our people. We might still be able to have to negotiate with Nigeria. But okay, Nigeria will have the military might because Nigeria happens to be the sovereignty right now. So you have the military might, but Yoruba land will contribute to that military might. The Igbos will contribute, the Hausas will contribute, and all the other ethnic minorities or groups will contribute. That is the danger of just saying, let's remain there as having a regional autonomy. It's good, but that's just the beginning. That doesn't get us to where we want to be, where we know we can be, which is where we can control our destiny. We can control what we want. We have the power and the resources to dictate what our people, you know, require, demand, and need. I think for me, regional autonomy, because if we go back to history, every time somebody has tried to shift the goalpost, and by shifting the goalpost, one set we're back. So what's going to change? About go back to regional autonomy. What's going to change? Nothing as such. For me, it will be a temporary freedom, independence, you want to call it, ability to do what you want in Yoruba land, but it will be curtailed because we're still within Nigeria, who has the sovereignty, who is recognized
in the whole world as the sovereign nation that encapsulate all of these indigenous people. Màá dúró ńbẹ̀ yẹn náà. Ẹ ṣé gan ni, mo ti ń bá yín lọ. Ṣùgbọ́n, okay, tí a bá ṣe ń sọ̀rọ̀ lọ, mo fẹ́ ká cite ká máa ní Scots in our mind as an example, at least àwọn ni èèyàn lè rí tó ti ń fight for sovereignty for a very long time. Wọ́n dẹ̀ ti ní autonomy, and they're still there fighting for their sovereignty. So tí a bá ti ń sọ, ká máa rántí àwọn tá a mọ̀ ń pa ìrìn àjò àwọn Scots yẹn dáadáa, ká máa fi sínú so that àwọn tó wà nílé a lè máa yé wọn, because bí a ṣe ń pariwo Yorùbá nation kò yé àwọn èèyàn fi pé kò possible, àwọn ọmọdé tá a ṣe ní ìdè. Bí màmá mi Sandra dẹ̀ ṣe sọ pé autonomy kò lè pay ńgbà tó yẹ pé wọ́n ní nǹkan téèyàn bá ti ń ṣe tí kò mú result wá, why keep doing it? So ìyálòdì ẹ̀yin ló kàn ó, mo ti gbé wá sọ́dọ̀ yín báyìí, ẹ jẹ́ kí n rójú yín, ó ti pẹ́ tí bẹ́ẹ̀ ni ó ti pẹ́ tí mo ti rójú yín. Ẹ ṣé gan ni. Máa change kinní ìbẹ̀tẹ̀ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kí n, because mi ò mọ̀ ń try láti kí n gbójú síta bẹ̀ fọ́tò yẹn nìkan ló ń show, mi ò mọ reason. Tí a bá ń sọ̀rọ̀ nípa autonomy, ṣé under the 1999 constitution yẹn náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀, àbí wọ́n máa change ẹ̀? Because Amon brought the Scot into the equation. Ṣé mọ̀ pé ṣé mọ̀ bí àwọn yẹn ṣe ń ṣe tiwọn, àwọn wọ́n lẹ́nu ń bẹ̀. Wọ́n lẹ́nu ń bẹ̀, kò ń ṣe pé bóyá ìran kan ni our father Usman Danfodio ní kó àwọn rí Kùránù sí Lagoon. So èmi tí ó bá tẹ̀ gẹ́ pé ibẹ̀ là ń lọ, if we are going there, maybe it's a stepping stone to èmi. So èmi ò really believe in it lọ rẹpẹtẹ fún Africa generally. But tó bá pé àwọn ìlú tí àwọn politicians wọn ní ọpọlọ, tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, tó dẹ̀ nífẹ̀ẹ́ aráàlú, then we can say, okay, we are just starting something. But to them, toy ní gbogbo citizen fún wọn. Because autonomy is a good thing to hear. The definition is good. But ní ọwọ́ àwọn tó bá mọ̀ ń lò, ní ọwọ́ àwọn tó bá ṣe ní the way tó ṣe yẹ kí wọ́n ṣe. So conclusion ti tèmi ni pé sovereignty yẹn ló máa wà okay fún wa, ni ó máa wà fún Yorùbá, òun ló yẹ tá à ń lé, tá à ń try láti get, òun lèmi believe pé ó yẹ ká sì máa lé. Whatever tí ó bá wà ní ẹ̀gbẹ́ wa, ariwo ọjà ni, kán máa play game wọn, káwa dẹ̀ máa try láti ṣe nǹkan táwa fẹ́ ṣe. Ẹ ṣé. Ẹ ṣé gan ni ìyá mi. Starting. On mute. Ẹ ṣé, mọ́mí púpọ̀ láwọn ti try láti express nǹkan tí answer tí ó yẹ ká fún yín, because it's a yes, it's a no answer. Bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́ ni ó yẹ ká sọ. But tá bá wo bí a ṣe ń sọ wípé Yorùbá nation là ń pè sí, but Western region ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ní autonomy, yeah, a dẹ̀ wà under agbára which is the, yeah, we were, mi ò ní pè ní independence because mi ò rò pé àwa independent bẹ́ẹ̀ yẹn. Yeah, Western region wà free láti ṣe àwọn nǹkan kan, but wọn ò ní agbára láti ṣe a lot of things. And tá bá wò pé ta ló lágbára láti ṣe nǹkan, for example nísìn à ń sọ̀rọ̀ constitution 79 àti 99 wọ́n yàtọ̀ síra wọn, 63 wọ́n yàtọ̀ síra wọn. Eléyìí tá à ń lò ń sìn òun la máa fi sọ̀rọ̀. And èyí tá à ń lò ń sìn yìí, mo mọ̀ pé last week Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ kan nípa
wọ́n call attention wa, wọ́n mú wa padà lọ sí tán bá ní nǹkan tí agbára tí ìjọba ní, àwọn ìjọba kan wọ́n ní agbára tó jẹ́ pé agbára pátápátá yányán tí wọ́n ní tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n lè ṣe àwọn nǹkan kan, which is the exclusive list, wípé gbogbo nǹkan tán lè ṣe ó wà lábẹ́ òfin yẹn. Kí ni àwọn nǹkan náà tí wọ́n lè ṣe yẹn? Òun ni wípé àwọn náà lè gbéjọba tán máa dáàbò bo aráàlú. Èmi náà sọ ní last week yẹn, àwọn tó bá dáàbò bo aráàlú, ààbò ní ìjọba àpapọ̀, which is the federal government ló wà ń pa, and ààbò àti pé wọ́n fẹ́ ṣe owó o, àti pé wọ́n ń ṣe ètò ọrọ̀ ajé o fún gbogbo ìlú, àti wípé wọ́n ń ṣe ètò pé kí ààbò medical healthcare tí iná ti ń pè ní Yorùbá wípé kó wà fún wa, sọ pé kí ètò ìlera ni mo fẹ́ sọ pé kó wà fún wa. Ètò ìlera yẹn àti oríṣiríṣi agbára ló wà lábẹ́ ẹ̀bẹ̀ yẹn, but gbogbo àwọn nǹkan tí ó wà lábẹ́ exclusive list tó yẹ kí ìjọba àpapọ̀ lè ṣe fún wa, ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé wọ́n ń ṣe, ṣé wọ́n ń dáàbò bò wá, ṣé wọ́n ń ṣe pé kí safety, kí nǹkan burúkú kó má ṣẹlẹ̀ sí wa. Tí nǹkan burúkú bá tiẹ̀ ṣẹlẹ̀, kí ni a ṣe lè yanjú ẹ̀? Ṣé wọ́n ní nǹkan ètò tí wọ́n gbé sílẹ̀ tí wọ́n ṣe lè yanjú ẹ̀ fún wa tó jẹ́ pé inú wa máa dùn, tó dẹ̀ máa jẹ́ kó dáa fún wa? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ló wà lábẹ́ exclusive list. Now, ẹni tó bá ní sovereignty ló dẹ̀ ní yẹn. Tá bá wò ó, kí n tó lọ sí residuary àti concurrence, tá bá wò ó ní eléyìí ọ̀sẹ̀ tá a mú lọ yìí, ó jẹ́ kí ìbànújẹ́ kó kún ọkàn a lot of people. Èmi especially nígbà tí mò ń gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu gọ́vnà Nasarawa àti gọ́vnà Kano, àwọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ dájọ́ wọn pé òkè ẹ̀yin lẹ gbóríyìn nínú ètò ìbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí. Ó jẹ́ kí n mọ̀ wípé àwọn aráabí yìí wọ́n ti ní ètò wọn láti ilẹ̀, wọ́n ti tò nǹkan wọn, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ìlú. Àwa ní ìlú wa níbi tá a wà ní South West, especially àwọn ọmọ Yorùbá, a gbáradì kankan. And mo ń try láti sọ̀rọ̀ yìí because ẹni ká lọ extensively, and mo fẹ́ cover as much as possible tí mo mọ̀. Sovereignty, àwa Yorùbá, bóyá ńgbà táwọn bàbá tó bí wa àti bàbá àwọn bàbá Awólọ́wọ̀ àti gbogbo àwọn tán ní fọ̀ntán lè kánná nípa ọ̀rọ̀ òṣèlú ní dáadáa nígbà yẹn, kì í ṣe nífọ̀n lè kánná lọ́rọ̀ owó, kò dẹ̀ ń ṣe àwọn tó ń jẹ̀lú nígbà tí wọ́n tẹ̀ tí ì bá wa, àtìgbà táwọn tán bí èmi tí mò ń dàgbà mo bá díẹ̀. A máa ń ná ní ẹlòmíì, a dẹ̀ ṣe ètò wípé kí ayé lè dẹrùn fún àwọn ọmọ tó bá jẹ́ pé ọmọ Yorùbá àti ẹnikẹ́ni tá bá gbà lálejò, àti àwọn tó bá wà láyìíká wa tí wọ́n jẹ́ wípé àwọn tí wọ́n ń gbé pẹ̀lú wa, bí àwọn tán wá ọrọ̀ ajé tán wá sí ibi tá a pè ní South West Nigeria, tá a mọ̀ sí Yorùbá land. Now, having said that, sovereignty wọn ní, they have autonomy, wọ́n dẹ̀ ṣe oríṣiríṣi àwọn nǹkan létòlétò. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ àti pé ní 1999 náà ńgbà tí wọ́n fi òfin sílẹ̀, wọ́n sọ a rí nínú ìwé òfin wípé, bí mo ṣe sọ, criminal code wa ní West ó yàtọ̀ sí nǹkan tá à ń lò ní North. And kí ló ṣe yàtọ̀? Bóyá mi mọ̀ bóyá mo fẹ́ kún wọn láùsà àbí Fúlàní, èyíkéyìí tán bá jẹ́ ní North, wọ́n ti ń operate as though pé wọ́n wà sovereign. Àwọn títí wa
là rẹ́dì là gbáradì là ní ìfẹ́ tàwọn tó jẹ́ àwọn ọmọ títí wọn àti ẹbí wọn nítorí tá a bá ní ni àwa náà máa lo gbogbo agbára tí wọ́n fún wa nínú ká tiẹ̀ sọ pé concurrent list àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ state governors tí wọ́n ní agbára láti lè ṣe so tí wọ́n wá ní agbára láti lè ṣe yẹn tí wọ́n lò ó inú mi dùn nígbà tí mo gbọ́ pé nǹkan tí Kano àti Nasarawa state tán fẹ́ ṣe nípa pé wọ́n ti ń raise àwọn army àti gbogbo nǹkan sílẹ̀ ẹ jọ̀ọ́ ẹ gbà mí láyè kí n kọrin yìí a máa ń kọ ní church ni wúndíá mẹ́wàá márùn-ún ṣọlọgbọ́n márùn-ún ṣaláìgbọ́n òróró wọn tán wọ́n sáré lọ sóde ilẹ̀kùn tì mọ́ wọn àwa ń bẹ lúwa kó fòróró ṣàtùpà wá ká bá lè bá Jésù wọlé lọ́jọ́ Sunday ẹ má fowó rẹ pàjẹ́ mọ́ owó Jésù much as boring yẹn ṣe lọ ẹjọ́ ẹ gbà mí láyè ó fún wa ní wisdom ni Jésù try láti sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ àwọn tiwa àgbáradì rárá wọ́n kó àwọn èèyàn wọlé láti ibikíbi tán bá ti lè kó wọn Niger Mali gbogbo ẹ̀ wọ́n dẹ̀ ń decimate wa in their mass àwọn tiwa òkè a ní sovereign a ní autonomy a dẹ̀ ní concurrence power pẹ̀lú federal government kí la fi ṣe láì lè lò ó a fẹ́ máa react nísìn in the wake of nǹkan tó ṣẹlẹ̀ nìbàdàn kò bójú mu the same thing lórí residuary list màmá wa púpọ̀ láti sọ fún wa pé air is a negotiated authority and power yes but the little tán fún wa ṣé a lò so kí lèmi wá fẹ́ sọ ní gbogbo nǹkan tí mo sọ yìí ni wípé èmi ò fẹ́ autonomy mọ́ I want sovereignty absolute power but are we ready as Yoruba people? No, we are not. Ẹ ṣé. Ẹ ṣé gan ni ẹ ti kan abẹnú kò because gbogbo bẹ ṣe ń sọ yẹn ló ń kan mí lára pé yeah, here is the truth. Èmi dẹ̀ ti fi ọwọ́ ránṣẹ́ sí secretariat pé topic tèmi wà very sensitive. Tí mo bá ní kí gbogbo àmà sọ lọ àmì sọ pamọ́ lẹ́nu ìgbàgbọ́ ní kò ní rí rẹ̀. Ṣùgbọ́n Àmọ̀tẹ́kùn mo mọ̀ pọ́rọ̀ yín ṣókí ni bó ti jẹ́ pé ìgbà kan gbìyànjú bó ṣe fẹ́ kẹ́ fohùn sí gbogbo nǹkan tí wọ́n ti sọ yìí lórí autonomy because it's always ti máa ń sọ lórí ìkànnì àwọn tó bá máa wo program yìí dáadáa the same thing tẹ́ máa ń sọ náà ní ẹ̀rẹ̀ tí mẹ́nu kú ọ̀rọ̀ sovereignty àti autonomy àwọn tá àgbóyìnbó tá lọ léèwé gan mo ti mọ̀ fún mi lórí ìkànnì níbẹ̀ ṣe máa ń yànnà náà so mo tún fẹ́ kẹ́ tún sọ kékeré lórí ẹ̀ níwọ̀n ọba. ọ̀rọ̀ òyìnbó tẹ sọ ń sìn yẹn òun gan ni màá fi bẹ̀rẹ̀ ṣẹ́rí ó dàbẹ̀ ní pé a ti fún outsiders lára problem autonomy wa náà ni language tá à ń lò gan nígbà míì ó dàbí pé wọ́n inject sí wa lára ni kì í ṣe spirit wa la fi ń sọ̀rọ̀ nígbà míì kì í ṣe spirit language wa kì í ṣe lexicon wa là ń lò kì í ṣe nǹkan tó a ní opportunity láti lo language wa láti fi connect pẹ̀lú ra wa. Ẹ jẹ́ ká padà ká béèrè lọ́wọ́ ara wa pé kí ni meaning autonomy gan. Okay, kí ni meaning sovereignty from the Oyinbo point of view. Then ìkan náà tún wà ń bẹ̀ tó ń pè ní self-determination. Kí ni difference gbogbo wọn? Tá bá wo from Oyinbo point of view, from their own grammar, the same thing ní gbogbo ẹ̀ mean. But tá bá fẹ́ sọ ní sọ tó yẹ ká ṣe sọ, ó yẹ ká máa pe autonomy yẹn ní bóyá ká máa pe ní sponsored autonomy àbí ká máa pè ní controlled autonomy àbí interfered autonomy àbí nǹkan tá à ń sọ nìyẹn but really and truly autonomy is total freedom ní òyìnbó ẹ̀ gangan pé okay sovereignty náà ni self-determination ni so gbogbo òyìnbó tó fi máa ń gbá wa yẹn táwa náà táà jọ sára wa to our own spirit ó máa ń fa problem fún wa. A sọ kọjá lẹ́ẹ̀kan pé
bàbá fún agbòfégún tókùtókùn ewu tún ti autonomy nínú yẹn. That is what autonomy means. Tí wàá lè ká máa ṣe life wa. But nǹkan tó máa ń bọ́dà mi ni pé àwa náà tún máa ń ṣe àwọn nǹkan kan, a máa ń ronú bákan in such a way tó jẹ́ pé bí kéèyàn máa give up, I surrender, I give up. Nǹkan tí ọ̀rọ̀ devolution of power, autonomy tó fi ń come up nìyẹn. Now, ó dàbí pé kéèyàn wà sacrilegious ní experience téèyàn ti ní. We've been there before. Been there, done that. Kì í ṣòjìyà náà. Wọ́n ìfà fẹ́ padà sí bí nǹkan tó yẹ pàtí ṣe ní. Tí ò gbé wa. Tó á pa fẹ́ lù ú as a base láti fi lé ọ àwọn èèyàn pé ókè ká jókòó ká lè negotiate tàbá wá débẹ̀ ká sọ pé àgbà independence la fẹ́. Then that would be a different ploy. Ọgbọ́n tó yà. But ká máa sọ̀rọ̀ devolution of power, ká máa sọ̀rọ̀ what is that other thing? Tá máa ń sọ regional system. We've done barely everything. So kí ni point pé a tún máa padà? Okay, between the 50s and the 60s or whenever it was. Ṣé autonomy ni ká pé nǹkan tá a ní yẹn? On the dark side, a ní Operation Wete. Bá ṣe fẹ́ ṣera wa nìyẹn. But somebody came in láti disturb Operation Wete yẹn. Bóyá yẹn ni ò bá sí. It may sound kind of dire and macabre and all that. But there are times where a máa ní láti bára wa jà ká lè settle down. For peace, sometimes there has to be war. But ẹ má gbàgbé pé gbogbo Operation Wete yìí, outsiders ló jálẹ̀ wọn àtàkété. So that was autonomy, abi? Okay, ẹ wá jẹ́ ká wo light side, the good side. The regional side of the conglomerate or unit was doing fantastically well. Ṣé autonomy yẹn tán terminated? Kí ni point wípé a máa allow àwọn tó jẹ́ pé a ní the same outlook, a ní the same social values, a ní the same political values or economic values? Kí ni point wípé a tún fẹ́ padà lọ síbẹ̀? Meanwhile, ó tún dàbẹ́ ní pé a fẹ́ máa fool ara wa in a sense, because I understand quantity àwọn tá à ń pa padà. Wọ́n nígbà. So what's the point in going for something tó yẹ pé ẹ mọ̀ pé wọ́n nígbà? Go for something bigger than that. Stand by it. Kádẹ yanjú ẹ̀. Gbogbo òyìnbó ta fi gbára wa yìí, ìyẹn gan problem ni. So autonomy, sovereignty, self-determination. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pè ní absolute. Better way, bóyá a fi sínú conscious wa wípé Yoruba have to do something new, something different from nǹkan tá a ti ń bá bọ̀ láti beyond 1914, tá a fi gbé dé 1960, tá a fi gbé dé ibi tá a wà yìí. We need to do something completely free, completely detached. Ká gba self-determination, absolute self-determination. Ká máa make decisions wa. Ká máa write policies wa. Ká máa implement it. Ká wá mọ̀ wípé bá ṣe ń lé tiwa léléyìí tó bá wùn yìí kó jẹ́ ìwọlé tí ṣàlàlà. But ẹ má yẹ ká bẹ̀rẹ̀ sí ní máa reduce chances wa pẹ̀lú pé à ń sọ̀rọ̀ nǹkan tá a ti ṣe yìí. I mean, anyway, problem tèmi nìyẹn o. Yẹ ṣeun. Mi gbọ́ yín o. Ẹ má bínú, mo mute ara mi because èmi gan bí mo ń bára mi sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ mo mí kan lè ní ìdẹ̀fẹ́ kó máa dún ní bí a ṣe wà lórí kan. Ibi tí a bá dé ń sìn lójú tèmi
má dàbí ẹni pé à ń repeat the questions because indirectly every one of us láti touch a bit part of àwọn ìbéèrè tó kù. Bó má ṣì kà síta in case tí anybody bá ṣe ní nǹkan tó ń fẹ́ sọ because topic yìí ó ti wà very elaborate for this time frame that fi ń ṣe meeting. Next question, ìbéèrè tó kù ní pé alternatively, should Yoruba nation continue to agitate for sovereignty with our inalienable right? Ó ní mo ṣe sọ kó dà pé a ti sọ. Bọ́dẹ̀ ṣe ń ká wa lára yẹn náà la ṣe máa sọ. Wọ́n ní kòkòkò náà máa ń lu fáadì tí àbí mi ò mọ owó yẹn pa o. Tá a bá máa continue láti máa sọ, ká máa sọ. Àwọn èèyàn wa ò ṣe tí ì jí. Oorun náà ṣì ń sùn. Tó ẹ̀ ní bínú sí mi. Ìyálòde ẹ̀yin lè máa dáhùn question yẹn. Mo mọ̀ pé a ti ń sọ wa, continue láti sọ ni. Tàbá ṣì ní nǹkan tó fẹ́ sọ lórí àwọn topics àti sọ, ẹ jẹ́ ká sọ. Alternatively, should Yoruba nation continue to agitate for sovereignty, which is our inalienable right? Yes, 1,000,000%. Because tàbá ní téèyàn bá dákẹ́ tara ẹ̀ máa bá dákẹ́. Tàbá ní pé ká padà sẹ́yìn pé because àwọn kan ó ti rẹ a lot of people. Mi ò rò pé gbogbo báyìí wọ́n ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn tó ń ṣe ìró mi ò rò pé lè rí èèyàn 0.5% tí ó máa sọ pé completely pé kò rẹ òun rárá o. Bó ṣe wà ní bó ṣe bẹ̀rẹ̀ yẹn náà ló ń ju wà lọ́pọ̀ òun. Bẹ́ẹ̀ àwọn Yorùbá máa ń pòwe pé ìkòkò tó bá máa jẹ ata ìdí ẹ̀ àgbóná tó ṣe bí òwe ẹ̀yin bàbá mi. Tí nǹkan tó bá máa dáa ó máa ń rí bó ṣe rí. Tá bá sọ pé títorí negativity tí àwọn èèyàn ti fi sí àwọn tó ti gba owó lówó tó ti pa àwọn èèyàn títorí ẹ̀ pé títorí yẹn then we will draw back then ní nǹkan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí. We need to continue because àwọn bàbá wa náà sọ pé wọ́n ní olóhùn kókó ni òrìṣà òkè máa ń gbà ló máa ń dá sọ̀rọ̀ ẹ̀ because téèyàn bá ń sọ nǹkan tó ń lọ wọ́n ní èèyàn kan tó ń lọ tó ń lọ nǹkan ní ojú kan ó mọ ìdí tó ń ṣe ń lọ. Gbogbo àwọn meetings tí à ń ṣe, you know the reason why we are doing it, and then it is good to continue pé ẹni tí ó bá ń gbọ́rọ̀ wá tétí ẹ̀ bá dì nígbà tó bá yá nígbà tẹ́ni tó ń pè ẹ̀ bá tí ò dákẹ́ ò dẹ̀ ní òun gbàgbọ́ yá etí náà máa dì. So we need to continue doing it. Àwọn tí wọ́n ti ní ìrẹ̀wẹ̀sì, we cannot do anything but to encourage them pé Rome was not built in a day. So the more tá bá ti ń pariwo sí our so-called government, the more náà ni ọjọ́ kan tó máa dá wa lóhùn. Tí a bá wo àwọn other country tí wọ́n gba full independence, a rí pé ìrìnàjò wọn kò straight náà. A lot of àwọn ẹ̀mí kan lọ sí, a lot of dúkìá lọ sí, àwọn kan lọ sí prison like I can say irú Mandela 27 years just because ó fẹ́ set àwọn citizen free. So it's not a thing tí a rò pé bóyá Ọlọ́run ló ń ṣọlá o àmọ̀lẹ̀ tó máa ṣú lọ́la. Ṣùgbọ́n the more tá a ti ní magic key, then I will say let's continue 100%. Ní bóyá 1,000,000% pàápàá ká tọ́lọ̀ máa fi ràn wá lọ́wọ́. Mo rántí topic kan tá a treat ní few months ago tí dádì wa Oyèfúlẹ̀ sọ pé a need láti focus because pé tí wọ́n lo adjective kan mi ìrántí mọ́ but I think the meaning ni pé tí a bá ní rẹ̀wẹ̀sì ń sìn then we will start at square one. But tó bá pé ibi tá ti bẹ̀rẹ̀ la ṣe ń carry on then a mọ̀ pé à ń sún síwájú ó ṣe pé a ṣẹ̀ṣẹ̀ tún máa bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀. So problem ta kàn ní tí èmi fi pé ó pọ̀ nú ẹ̀ ni pé
àwọn tó ń ṣe ìjàngbara yìí olóòótọ́ ò pọ̀ nínú wọn. tó yẹ pé a ní olóòótọ́ tó pọ̀ tó jẹ́ pé à ń tọ̀ síbì kan náà a ti kọjá ibi tá a wà yìí. Bẹ̀tẹ̀ àwọn kan join jàngbara yìí to make money. Àwọn kan join ẹ̀ to make fame. Àwọn kan join ẹ̀ to be known pé àwa la wà ń bẹ̀. I want to be the head. So tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ìlú tẹ́ àgbà, a ní máa ṣe passport. A ní máa ṣe oríṣiríṣi tí ò make sense lórí nǹkan tá a fẹ́ ṣe. At least ká tiẹ̀ sọ pé ẹni tí ò bá lọ sí school gan ó lọ́gbọ́n orí náà. So èmi believe pé ká máa ṣe nǹkan tí à ń ṣe lọ. Bí sísá mi Tinúọlá ṣe kọrin, orin ṣọ́ọ̀ṣì náà ló sọ pé máa ṣiṣẹ́ lọ, máa ṣe wá ìsinmi, máa fúrúgbìn olùkórè ń bọ̀ ṣẹ̀wọ̀n. Mo ní kóòtù mi ò lè kọ́ ẹ má jẹ́ kí n crack ní fóònù mi. so èmi máa bẹ àwọn tó ń ṣe tọkàntọkàn. Èrè ni ọmọ oníṣẹ́ máa ń jẹ, Olúwa máa pín gbogbo àwọn tó bá ń ṣe tọkàntọkàn, Olúwa máa pín wọn lérè. Ẹni tó bá dẹ̀ ń ṣe títorí whatever tó ṣe ń ṣe tó ń ní àwọn ọmọlàkejì ẹ̀ lára, Ọlọ́run náà máa tún pín onítọ̀hún náà lérè. I rest my case. Ẹ ṣé gan ni Ìyálóde, kò sí nǹkan tó máa ṣe fóònù yín. Torí question tí mo béèrè ni àwọn ṣé ó yẹ ká agitate for sovereignty. Màá fún Àmọ̀tẹ́kùn láyè láti handle it because he's out there trying to do such. Àwọn náà dẹ̀ máa wà in the best position láti address ẹ̀ kí n tó wá lọ sí another sensitive question tó fẹ́ buttress the previous one tá à ń sọ̀rọ̀ lórí autonomy àti sovereignty. So Àmọ̀tẹ́kùn, ẹ bá mi dáhùn sí ìbéèrè yẹn. Alternatively, should Yoruba nation continue to agitate for sovereignty, which is in our inalienable right? Right. Ẹ jẹ́ ká wò báyìí wípé introduction la ṣe ṣe. No, ó wà protected. A kàn put àwọn èèyàn notice wípé okay o, interest wà lélẹ́yìí. Problem wa ni pé àìsí recognize bóyá torí pé àwọn tó dẹ̀ bí pa wọn làwọn léde ìrìn àjò yìí bóyá wọn ò ní conscious yẹn. But next step one thing kì í ṣe step backwards, it's step forward. Ó kàn yẹn pé in my own opinion majority àwọn tó ṣe introduction yẹn wọ́n láti fìlà kan give up kan wá new team ọ̀ká wá new team tó máa bẹ̀rẹ̀ sí ní wá ṣe bá ṣe máa ṣe engagement. Ṣé pé introduction láti ṣe proper engagement ló kàn but kì í ṣe ordinary engagement wọ́n láti wà strategic and láti ní plan tó ní plan tí plan bá fail aláti níyẹn and then láti fi maximum effort sí. So introduction nìyẹn. Lẹ́yìn introduction láti sọ síwájú àti pé engagement sí which is the engagement ó need a serious amount of awareness. A máa continue láti máa sọ kí nìyí. A lè fa orí lẹ́yìn olórí. We have to let the Yoruba people be involved. And láti bá wọn sọ̀rọ̀. And láti gba command wọn in a sense. And láti gba agreement wọn. They have to be in the equation to make decision pé bye. That is the best way téèyàn lè gba support. Once a bá ti lè ṣe engagement yẹn to the point, that is when táwa bẹ̀rẹ̀ sí ní wá bẹ̀rẹ̀ bá ṣe máa ṣe divorce in this case. And divorce is a matter of Bashima enforce separation wa pátápátá. So it's not as if any way gbogbo wọn ta ní láti ṣe náà ló difficult bẹ́yìn. Problem ta ní ni pé Bashima kó àwọn brainiacs wájọ, àwọn luminaries wájọ, in such a way to jẹ́ pé deliberation àṣẹlẹ̀. So ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ kàmá only forward ever, backward never. Devolution, I fẹ́ give up
a fẹ́ wá alternative kò sí alternative kankan tó lè work wa. In fact, àǹtí mi kan dá gbé lé ọ̀rọ̀ constitution láìpẹ́ yìí. Ẹ máa wò constitution yìí wọn ò fẹ́ change ẹ̀, wọn ò ní change ẹ̀. Anything tẹ́ bá máa ṣe devolution of power tó bá ti jẹ́ based on this constitution pàbó ló máa bọ́ sí. So a lè give up this thing. I need that to retreat, yes, but I need that to give up. Again, introduction last year. Strategic engagement ló kàn. By God's power, a lè achieve bukini. Ọ̀rọ̀ yóò dẹ̀ ṣe pé a lè achieve it, and láti achieve it for the sake of the future of our people. And láti we have to. Ó ti di duty. Ó ti di nǹkan tó jẹ́ pé we have to completely set our minds to it. Kí ẹ̀dẹ̀ wà sí hopeless níbí ẹ̀. So, ẹ má ṣe jẹ́ ká ronú pé ká give up. Ẹ jẹ́ ká ronú bá ṣe máa press forward but effectively. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni Àmọ̀tẹ́kùn. Those 3 points, ìka mẹ́ta tẹ̀sán yẹn mo kọ sílẹ̀. Àwọn máa interwoven sínú the next question yìí. Mo fẹ́ ká mo máa repeat ẹ̀ sọ. Tí gbogbo wa bá ń dáhùn ìbéèrè yẹn, a lè máa rántí nǹkan tẹ̀sán. Which is pé a ti go through introduction, engagement, then bá ṣe máa divorce, bá ṣe máa separate ara wa from Nigeria. Here is it. A fẹ́ engagement yẹn, mo fẹ́ ká touch ẹ̀ pẹ̀lú question tí mo máa béèrè yìí. Mo fẹ́ ká ní as a background basis of answering this particular question. Although mo ti béèrè in a form, mi dẹ̀ fẹ́ kó irritate wa, but I want to just keep talking about it. The reasons why we shouldn't go that way or we should go the other way. Again, should Yoruba land be content with a regional arrangement as a stepping stone for attainment of a Yoruba nation sovereignty? Here is it. It is our engagement. So Yekawa contented with the regional arrangement as a stepping stone for attaining Yoruba sovereignty. Engagement yẹn mo fẹ́ kẹ́ fi sọ̀rọ̀ lórí ẹ̀. So Mama mi Sandra, màá fẹ́ kẹ́ dáhùn ìbéèrè yẹn. Should we be contented with a regional arrangement? Ẹ ṣé gan ni fún question yẹn. Ṣé rí mo fẹ́ dàbẹ̀ nípa à ń lọ round and round in circles. And it's deliberate and it's the right thing to be doing to make sure pé ọ̀rọ̀ yìí ó yé gbogbo wa pátápátá. But should we be content with regional arrangements as a stepping stone? Stepping stone to what? And who are is what do you call it? Rhetorical question me will expect answer back because we immediately answer from me. Answer pé stepping stone bẹ́ẹ̀ ni pé gbogbo wa agree pé the next step from there is sovereignty for everybody. I mean, come on. Ṣé oh wow. I'm sorry to feel right now. And why would we want a stepping stone? Kí ló ṣe complete and utter separation, divorce, call it what you like, once and for all. This stepping stone could be another 60 years before you reach your destination. Nígbà tí o ṣe pé a fẹ́ lọ sí transit, nítorí pé à ń bọ̀ láti America lọ sí Nàìjíríà láti yà ní Heathrow àbí Gatwick, ká ṣe stepping stone débẹ̀ ká tó wá lọ sí Nàìjíríà. When there are direct flights, kí ló ń ṣe àwa ọmọ Yorùbá? Kí ló ń bà wá lẹ́rù? To take the plunge, to demand for the separation, kí ló ń bà wá lẹ́rù? Kí ni ìṣòro wa náà? Tó jẹ́ pé halfway house
la feel pé òun ni resolution at this point. Why can't we go for the jugular? Nǹkan tẹ́mi fẹ́ béèrè nìyẹn. That's the question I want to throw back and say, what is it that is stopping us from having dialogue? Pé, look, my friends, kíní yóò gbé wa mọ́, marriage yóò gbé wa mọ́, and we're done with it. We want to go our separate ways. Let's sit down, let's discuss, let's give ourselves transition period of couple of years, whatever how many years we all agree, to say, àwa bá ṣe máa gé pín gbogbo nǹkan ta níyì, bá ṣe máa pín láàrin ara wa, tó ní kálukú máa mú tiẹ̀. And then tẹ́ bá ti ṣe tán, you then have a wall across your land. And say, tó bá máa kọjá wá sílùú mi. You just don't wonder because kò sí border láàrin wa mọ́. You don't wonder, border máa wà. You now have to do the right thing to come into my territory, because then I will be a sovereign nation. Ẹ jẹ́ sọ̀kan tó lè jẹ́ pé ẹ̀rù bá àwọn èèyàn wa fún. Bóyá wọ́n wò pé tá bá lọ lọ́nà tiwa, a lè dá dúró nítorí pé a ní nǹkan tó láti dá dúró. Èmi á dẹ̀ sọ fún wọn pé bóbò nìyẹn. Mo lè sọ pé àwa là ń bọ́ Nàìjíríà. Àwọn nǹkan tá ní la fi ń bọ́ Nàìjíríà. So kán gbàgbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé a ní intellectual capacity láti dá dúró ni? Màá ní bóbò nìyẹn. Because tẹ́ bá lọ sí gbogbo àgbáyé, tọ́ bá line àwọn Nigerians síta báyìí fún yín, tí wọ́n ń ṣe ribiribi lórílẹ̀-èdè ayé yìí, tọ́ bá line gbogbo wọn, majority wọn Yorùbá ló máa jẹ́. So a lè sọ pé a ní intellectual capacity láti ṣe. Ṣé àmọ́ ṣe ni? Is it the know-how that we don't have? A ti sọ̀rọ̀ Western region. Adẹ̀ láwọn èèyàn jàǹkànjàǹkàn tó mọ the right thing to do. I'm not talking about our politicians here. I'm talking about àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n mọ how to run a business which can lead to running a country, transferable skills to run a country. So ká gbàgbé yẹn. Àwọn ọmọ wa dẹ̀ kàwé. We're all over the world doing all sorts of marvelous things for people, other countries. Ṣé a lè gbé padà wá sílé ni? Kí ni díẹ̀ tá a lè wálé ń sìn? Nígbà jẹ́ pé táwọn èèyàn wa bá wá, ńṣe ni wọ́n kàn dùnbù wọn. Unfortunately, wọ́n sọ pé èèyàn kan nínú àwọn tó kú ní Ìbàdàn pé ó ṣẹ̀dé láti UK ni. Those are the kind of things tó ń já wa láyà láti wálé. Kò ṣe pé a fẹ́ wálé. When Yoruba nation calls us back, we will come back and serve. But we have to be bold to know we can do it. Àwọn tó ń ṣe látijọ́ yìí, tẹ́ bá wo history Nigeria, tẹ́ wo how many times ni Hausa àbí Fulani tó ti rule Nigeria compared to other indigenous people. Fọwọ́ bojú yí pé àkílódé ṣáà ń sùn throughout ni. Ṣé wọ́n lórí méjì ni? Ṣé wọ́n lọ́pọlọ tó wa ni? Tó bá pọ́n lọ́pọlọ tó wa, bí ibi táwa kọ́ yìí la máa wà kẹ́. Wọ́n dẹ̀ wá relegate àwọn tó lọ́pọlọ sẹ́yìn. Wọ́n wá sọ fún àwọn akẹ́kọ̀ọ́ àmọ́ abẹ̀bẹ̀ pé okay, let's go halfway. Halfway to where? Halfway to where? Stepping stone to where? Exactly. Where are we stepping to? And as soon as you step stone to somewhere else, wọ́n á pull stone yẹn from under your feet. Before you know it, you will stumble back to where you've come from. So we must be bold. Nations are not formed by weaklings. Nations are not formed by àwọn èèyàn kan tó máa sọ pé okay, ẹ jẹ́ ká pacify wọn, ẹ jẹ́ ká kúkú give up. Give up for what? You've given up your life? Give up your sovereignty, give up everything that you have, that God has blessed you with. It takes time láti achieve. Yes, we agree to that.
But giving up is not the solution. There's no such thing. We should erase it from our own vocabs. Ní Yoruba land, give up. And give up. Yoruba does not give up. Akíkanjú èèyàn ni wá. Tọ́lọ́run dá tó pé. So we must encourage one another and say, no, even if it takes 100 years, we are going to get there, and hand that baton to our children. So ká bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn nísìnyí. Come up, this is not our resting place. We don't want any stepping stone. We don't want any stepping stone when we can take it all the way. All the way. Ẹ ṣé gan ni. Ẹ ṣé. My mom is on fire. I have taken the blunt. Ẹ ṣé. Mi fẹ́ pe Àmọ̀tẹ́kùn torí wọ́n máa blow. Ẹ jẹ́ kí n pe barrister. Ẹ̀yin náà máa blow ṣùgbọ́n mi nígbà yín láyè fẹ́ blow gbogbo ẹ̀tàn pátápátá barrister Tinu. Now, lórí ọ̀rọ̀ tí Mama Sandra ti sọ yẹn, mo ti kọ sínú ilé o, nǹkan tí mo fẹ́ sọ yìí mo ti kọ sínú ilé. Mo dẹ̀ fẹ́ káwa tá wà lórí ìkànnì tá wà lórí ìjókòó, mo fẹ́ ká kà á, ká deliberate, ká sọ̀rọ̀ torí a ti quiet jù nínú chat room yẹn. Bóyá torí pé mi ò sọ mọ́rọ̀ ní ìbẹ̀rẹ̀ ìkànnì yìí ni. Nígbà tí mo bẹ̀rẹ̀ section títí ni pé chat room yẹn is meant for àwa tí a bá gbé sí ìjókòó pé ká sọ̀rọ̀, láti máa deliberate, láti máa answer questions yẹn pẹ̀lú òye tiwa. So mo fẹ́ ká kà á, ká dẹ̀ máa dáhùn síbẹ̀. Àwa tá wà lórí ìjókòó, mo máa tún kà síta bó ti yẹ pé a lè kà á o. Torí ó wà very important kí a discuss ọ̀rọ̀ yẹn, ká dẹ̀ wà tactical bí Elédùmarè ṣe fún wa ní ọgbọ́n tó. Wọ́n máa ń sọ kinní kan pé schooling, to me, schooling is not just the four walls of the class. It is beyond that. Ó dẹ̀ wá dà pé àwọn ọmọ Yorùbá ìwé tá a kà yẹn ó dà wá láàmú gan pẹ̀lú bí Àmọ̀tẹ́kùn náà ti sọmọ́rọ̀. Ẹ jẹ́ kí n ka nǹkan tí mo kọ yẹn so that àwọn tí wọ́n wò wá nílé àtàwọn tó máa wò wá lọ́jọ́ ọ̀la wọ́n á lè mọ nǹkan tí mo kọ síbẹ̀. Is it easier for Yoruba nation to operate with international laws as opposed to getting legislators to support a bill for devolution of power to the region, as many of Nigerian leaders have recently been releasing statements? Should we be tactical? Now, should we be tactical? I want us to consider the 1999 Constitution that does not give room for referendum. Let's be without referendum, which should be the foundation of gbogbo nǹkan tá à ń sọ yìí látẹ̀kọ̀. Mo fẹ́ ká ní nǹkan tí mo kà lọ, ká ní yẹn lọ́kàn, ká dẹ̀ ní referendum yẹn tí kò sí nínú constitution náà, ká tó fi sí i. So that a lè yí àwọn èèyàn wa dáadáa nǹkan tí à ń jà fún. Bá a dẹ̀ ṣe lè máa wà, bí a ṣe máa wà tíkà lórí ọ̀rọ̀ yẹn. Barrister Tinu, ẹ̀yin ni mò ń gbogbo àkàwé ọ̀rọ̀ mi, ẹ̀yin ni mò ń put ẹ̀ sí ọ. I want you to put it together pẹ̀lú òye tẹni gbogbo aláti sọ. Mo fẹ́ kẹ́ wá fi gbogbo ẹ̀ papọ̀, marry it together and kẹ́ deliver ẹ̀ fún àwọn èèyàn wa tó ń gbọ́ wa nílé àtàwátàwà lórí ìkànnì. Pé constitution yẹn kò fún wa ní room fún referendum. Here is it, wọ́n láwọn fẹ́ ṣe tabala support devolution. Should we be tactical about it, or we should just mo ti gbàgbé òyìnbó tá Àmọ̀tẹ́kùn lẹ́ẹ̀kan pé káwa will I say intentional? Then màmá mi náà ti sọ ń sìn pé a fẹ́ nǹkan tá a fẹ́ nì, nothing more, we are not going back. So ẹ ṣé gan ni Barrister Tinu. Ẹ ṣé star fún mi, èmi gan ti sọ lẹ́ẹ̀kan lákọ̀ọ́kọ́ pé pátápátá là ń fọ́jú. Kò sí, just like kí n tún put mildly, bí Mummy Sandra Pópóọlá ṣe sọ pé stepping stone to what? Ṣẹ̀mọ̀ wọ́n ní téèyàn ò bá mọbi tó ń lọ, á mọbi tó ti ń bọ̀. So a ti mọbi tá a ti ń bọ̀. Orin Bàbá Sàn nígbà kan ló sọ pé ẹṣin biribiri kẹbò mí o, iwájú lọlọkọ̀ ìwà mi lọ, ẹ̀yìn kọ́ lọlọkọ̀ ìwà mi lọ, mi ò mọ̀. At one point wọ́n láwọn ò mọ̀. At the next point wọ́n tún máa gbé album míì jáde, wọ́n ní mo ti mọ̀ yé o, mo ti mọ̀. So ibẹ̀ la wà yìí, Ọlọ́run. Tí a bá tí mọ ibi tá à ń lọ, we need to sincerely wake up
bí orin ọmọ kan tó ń kọrin mi mọ kí lorúkọ ẹ̀ wake up kìnnìkan àwọn ọmọ tó ń kọrin sí yẹn. So kí ni mo ṣe ń sọ gbogbo eléyìí? Yeah, we have the intellect, yeah, we have this, we have that. Do we have the army? Do we have the manpower? Do we have the resources? Are we resilient? Are we ready? You know, tọ́ bá ń fẹ́ nísìnyí mo fẹ́ wọ́n tì mí sígbà wọ́n tì mí sáwò wá lọ ṣe eléyìí tinú eléyìí ni mo fẹ́ kó ṣe bí mo ṣe fẹ́ kó dì láyé ẹ̀ nìyẹn. Ṣé mi fúnra mi fẹ́ ṣá? Ṣé mọ̀ ọkọ ẹ jẹ́ kí n padà sẹ́yìn. Coming from somebody tó ń rán àwọn obìnrin bóyá tọkọ wọn nà o àbí tí wọn ò ní nǹkan dáadáa nínú ilé ìgbéyàwó wọn tán dẹ̀ fẹ́ pé àwọn ò tiẹ̀ fẹ́ ẹni yìí mọ́ nǹkan kan. Mi ò kì í ṣe divorce fẹ́yàn kankan but mo máa ń gba àwọn èèyàn níyànjú ni. Tí mo bá gba ìyàwó kan níyànjú àbí ọkọ kan pé jọ̀ọ́ fi ọkọ ẹ sílẹ̀ fìyàwó ẹ sílẹ̀ kinní kan, ẹ lè mú dòdò ẹṣin but ẹ lè force ẹ kó mu omi. And why tí mo ṣe sọ bẹ́ẹ̀ nítorí pé tí mi ò bá tí ready láti fi ọkọ mi sílẹ̀ àbí tí ọkọ mi ò bá ready láti fìyàwó ẹ̀ sílẹ̀ pé à lọ ń ti ẹ̀jà rẹ̀ gbogbo nǹkan tá à ń ṣe àkànṣe lásán ni. Now ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. A ti mọ̀ pé stepping stone to what? A ti máa ń ṣàyẹn pé stepping stone to sovereignty ni. But nígbà tá a máa ń ṣáà ti ready. Do we have what it takes? Mindset wa ṣó dáa? Àwọn olórí wa tá a fi ṣolórí ṣé wọ́n gbé wa débẹ̀? Báwo náà ṣe ṣètò yìí sílẹ̀? Àwa gan tájọ́ ọmọ ẹsẹ̀ wọn ṣé a ready? Ṣé a lè dìde? Ṣé a ní nǹkan tó máa gbà láti lè ṣe ibi tó yẹ ká ṣe bó ṣe yẹ ká ṣe ibi tá à ń lọ? Kí ni mo ṣe ń sọ gbogbo eléyìí? I was just listening tí gbogbo nǹkan tí everybody ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ní awareness o advocacy o kinní kan. Èmi believe pé a ti ṣe awareness a ti fẹ́ ṣe pa. A ti ń pe àwọn èèyàn àwọn tán wà ní ìlú òyìnbó to the point pé wọ́n á tiẹ̀ sọ wípé ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun ẹ̀yin lẹ̀ ń wá Yorùbá nation ẹ̀yin lẹ̀ ń dá wàhálà sílẹ̀ àwọn ò rí nǹkan tẹ́ ẹ̀ ń rí. Nísìn wọ́n dẹ̀ ti gbé sínú ilé wọ́n ti gbé sẹ́ǹkùlé everybody ó ti di gbégbégbé to the point pé wọ́n ti gbé débàdàn. Ṣé inú oko náà sì ti ń dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀? Nísìn wọ́n ti gbé débàdàn. Ó dèkò díẹ̀ ó dẹ̀ sì máa dèkò even ju eléyìí lọ tí a bá dìde ká ṣọ́ ara wa. Wọ́n ti mọ awareness advocacy à ń sọ à ń educate lórí ìkànnì àwọn tọ́mọ ìjọba ìbílẹ̀ àpapọ̀ wọ́n ń bá wọn sọ̀rọ̀. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé lórí ètò táwa pàápàá àwọn tán létí ìjọba tó wà ń bẹ̀ lénìí wọ́n wà lórí ètò yìí. So wọ́n ti ń bá wọn sọ kí làwọn ní àṣepamọ́ kí làwọn ní pé in preparation fún tó bá tiẹ̀ dágbà kí la lè ṣe. Wọn ò ní nǹkan kan. Láti inú ilé wa ni àwọn tó jẹ́ baálẹ̀ àwọn tó jẹ́ akíkanjú àwọn tá à ń wò bíi bàbá àti ìyá náà ti ń jalè. Nígbà tẹ́ ẹ̀ ń jalè tẹ́ ẹ̀ lo gbogbo ohun tó yẹ kẹ́ ẹ̀ lówó fún nǹkan pé tí nǹkan bá tiẹ̀ dé kí la ti fẹ́ gbé kà? Kí lẹ ti wá fẹ́ ṣe? Àwọn tó sì wà tá à ń sọ wọ́n wá bá wa o wọ́n ń lo ilé wa o wọ́n ń lo ilẹ̀ wa o wọ́n ń lo kinní wa o wọ́n gbọ́n wọn bí wa re káwa lọ sílùú wọn ká lọ ṣe nǹkan táwọn ń ṣe lọ́dọ̀ tiwa. Àwa ti jẹ́ kán sọ gbogbo oko wa tán bá sọ di ibi tí wọ́n pa àwọn èèyàn mọ́ sí láti jí wọn gbé àbí láti jí wọn dó àbí láti jí wọn pa. Wọ́n ti sọ di ìbẹ̀rù fún wa. A lè lọ sóko a lè lọ sódò a lè ṣe nǹkan kan. Èmi sì ń tẹnu mọ́ àwọn tí mo nífẹ̀ẹ́ jù lọ sí wọ́n sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tá a mú yìí. Gbogbo yín ẹ̀ ń wò pé security kinní kan nìkan náà ṣe no nǹkan tó ń ṣe ni wípé
wọ́n sọ fún wa yẹn Kano Kaduna governors Kano àti Nasarawa governors ni mo ń sọ specifically pa ẹ̀. Àwọn ló kàn jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ wọn sìn, àwọn míì wọ́n ti ṣe tiwọn tí ẹ mọ̀ sẹ́yìn. Ní nǹkan tí wọ́n dẹ̀ ṣe lọ́sẹ̀ tó kọjá yìí, wọ́n dare federal government. Wọ́n dare federal government wípé àwọn náà ní autonomy, and yes they do. Concurrent list wà, but to raise an army ni mo mọ̀ wípé wọn ò ní right láti ṣe. Ṣùgbọ́n gbà míì èèyàn máa ń ṣe action tó yẹ pé òfin ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀lé ni. Lófin yẹn tó support governors, but insofar as pé livelihood àti economy of their states are concerned, ìtorí ẹ̀ ni wọ́n ṣe ṣe. Àwọn èèyàn kàn rò pé defence lásán. Defence to what? Tẹ́ bá gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ dáadáa, wọ́n sọ wípé káwọn èèyàn bá lè padà sínú oko, kí wọ́n bá lè máa lọ ṣe iṣẹ́ àgbẹ̀ wọn, kí wọ́n bá lè lọ ṣe ọrọ̀ ajé wọn. As a matter of fact, wọ́n sign contract. Wọ́n fún wọn ní license. Ìjọba tó wà ń bẹ̀ lánàá, ó ti fún wọn ní license tẹ́lẹ̀ láti máa mine. Kí náà mine? Wọ́n mine ní gold. Wọ́n mine ní ṣé ore ni àbí nǹkan kan? Titanium. Wọ́n tún mine, there are 3 things. Wọ́n tún ti rí oil. Wọ́n ń ṣe, wọ́n ń dá ṣe nǹkan wọn ni. And wọn lè ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nítorí pé security challenge tán face. Àwọn ti wá lọ kó gbogbo anybody tán máa kó. Wọ́n ti kó aṣọ sọ́jà sí wọn lọ́rùn pé tẹ́nikẹ́ni bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ débi tó ti ń ṣe ọrọ̀ ajé ìjọba ìpínlẹ̀ wọn, ẹgbẹ́ wọn, àbí kẹ́ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ṣe. Kí ló ṣẹlẹ̀ sámọ̀tẹ́kùn wa? Níbo ni APC wà àbí OPC náà ń pera wọn? Níbo ni gbogbo àwọn ọlọ́dẹ nǹkan wa yẹn wà? Kí là ń fi wọ́n ṣe? Kí ni ìjọba ìpínlẹ̀? Mákindé o, gbogbo wọn anyway mi tẹ̀ fẹ́ dárúkọ wọn. Gbogbo àwọn 6 ta ní state ta ní Yorùbá nation. Kí ni wọ́n ń ṣe? Àwa ń jẹ́ kán wá sọ́dọ̀ wa. Wọ́n ti sọ gbogbo nǹkan ilẹ̀ gbogbo ta ní. Wọ́n ti sọ di ibi pé wọ́n ń kọ́lé sí. Wọ́n ń ṣe ibi òkòwò títí wọn businesses. Wọ́n ń dálẹ̀ sí. Ṣé òkè tá bá lọ sí autonomy sovereign regional government tẹ́fẹ́ yẹn tá bá tiẹ̀ padà síbẹ̀? Ṣé a ṣì lóko ta ní time Western region? Ṣé a ní defense àwọn tẹ́fẹ́ kan padà lọ sóko? Àwọn èmi láwọn brothers and cousins lẹ́kọ̀ọ́ tó yẹ pé láì bóyá wọn ò níṣẹ́, wọ́n kàwé, àwọn tó níṣẹ́, àwọn tó tún níṣẹ́, àtàwọn tó tiẹ̀ tún kàwé. Gbogbo àwọn MC Olúọmọ, gbogbo àwọn tó ń tẹ̀lé wọn, ọ̀rọ̀ àìsàn kìíní kankan yẹn, tẹ́ ẹ lè gbá wọn jọ. Kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí ní raise the army. Kíjọba àpapọ̀ wá ní kí ló dé, kẹ́yìn náà sọ pé nǹkan tí wọ́n ń ṣe lókè báyìí àwa náà láti ṣe. Kí ló dé tá a ṣe gbọ́dọ̀ máa react when we are supposed to be intentional and proactive? Mi mọ̀ bóyá mo lọ síbi nǹkan tẹ́ fẹ́ kí n sọ o, but ẹ ti try. It's too much. Ó ti wà so overwhelming. Mo kọ oríṣiríṣi sílẹ̀, but mi ò mọ bí mo ṣe lè gbé kalẹ̀. A máa ní àsìkò láti sọ sátínú. Alọ́pọlọ ẹ̀, a ní akàwé ẹ̀, a ní ilẹ̀. Kò sí nǹkan tọ́lọ́run ò fi jogún fún wa. Ṣé àwọn question yìí ni international law àti àwọn tó wà national assembly. Kí wá lọ síbẹ̀ fún yín? Kí lẹ wí? Ẹ má bínú, because I have to give that precursor. Now, international law. Àwọn èèyàn tó gbé ìwé lọ sí international court àti gbogbo tó ń ṣe, wọ́n ti gbé lọ. It's fine.
at the international level ní diplomacy ni but nínú ilé bí mo ṣe ń sọ intentional ló yẹ ká wà about but àwọn wo lẹ fẹ́ lọ bá ní orí àga ní National Assembly in the first place ẹ mọ̀ pé Yorùbá states are just 6 ká sọ wípé a máa ní supporters ó pọ̀ kò pọ̀ ká mú 2 others àwọn kan ní Ẹdó àwọn kan ní Delta ká wá pa wá pọ̀ àwọn senators ta ni wọn tí wà enough tán bá ní kán vote láti lè sọ wípé regional government tàbí autonomy unless báwa ṣe wà intentional bẹ́ẹ̀ làwọn yòókù náà ṣe máa wà intentional okay ẹ jẹ́ ká allow provision yìí nínú òfin and then step by step báyìí ni ká ṣe gbé lọ ṣùgbọ́n àwọn tó ń kówó jẹ àwọn tó ń rí tiwa rò ta kó síbẹ̀ tó yẹ pé bọ́n ṣe máa fún wọn mọ́tò bọ́n ṣe máa ralé tán ṣe máa ralẹ̀ tán ṣe máa gba nǹkan lọ́wọ́ gbogbo àwọn èèyàn lákó síbẹ̀ lẹ́wà ní pé wọ́n máa rí tiwa ṣe then kán kó wa jọ as 6 states yẹn our senators kàkà wọn 1 by 1 2 3 4 5 wọn ò tó nǹkan tí ìjọba ní tó wà nínú òfin wípé ó gbọ́dọ̀ ṣe kinní yẹn tó máa gbé wọlé tó máa gbé bill wọlé there is the first reading which is pé kán lọ kán mention ẹ̀ nǹkan báyìí la fẹ́ ṣe second reading kán yan committee kán yan gbogbo àwọn èèyàn tó máa sọ̀rọ̀ nípa ẹ̀ kó tó wá di pé third reading kán tó ṣẹ̀ṣẹ̀ wá gbà sófin vote on it and all that steps wà yíà but àwọn tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe ni lẹ́fẹ́ lọ bá àwọn tó rí wọn wà bẹ́ẹ̀ àwọn tó mọ nǹkan tó ń ṣe àwọn tó nífẹ̀ẹ́ ìlú tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn láì ṣe àpò wọn àwọn tá a fi síbẹ̀ sìn àpò wọn náà nífẹ̀ẹ́ I'm sorry ẹ ṣé. ẹ ṣé gan ni Barrister, thank you so much for the submission. Mo dúpẹ́ pé ẹ touch many aspects. Àmọ̀tẹ́kùn based on the vote nínú ilé wọ́n ní kí n jẹ́ kẹ́ ẹ sọ kẹ́ ẹ blow so mo máa fún yín láàyè láti dáhùn ìbéèrè yín kẹ́ ẹ fi kún àwọn èèyàn wá ti ní kẹ́ ẹ blow kí n fún yín láàyè so ẹ sọ̀rọ̀ màá wá jẹ́ kí actually nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má bínú mo fẹ́ kó jẹ́ the remaining 30 minutes even though we've exceed the time wa ní ká fi ṣe question and answer but mo rí pé topic is not something we can sweep under the carpet a ní láti sọ bó ṣe yẹ kó rí because tá a bá tẹ̀ síra wa lójú bí èdè tán lò ń sìn kò yí àwọn èèyàn wa so ẹ jọ̀ọ́ nínú ilé wọn ti ní kí n jẹ́ kí gbogbo yín ó blow so Àmọ̀tẹ́kùn ẹ jọ̀ọ́ ẹ blow ẹ sọ ẹ bá wa sọ ká gbọ́ níbi ká máa ti gbọ́ then ìyálòde náà máa sọ ẹ sọ. Kò sígbà tọrọ ẹnu wa ò ní di dynamite nsìn torí tá a bá sọ pé ó bá wọn lára mu kó kàn wọn nú egun wọn ní gbọ́. message kan síbẹ̀ yẹn wọ́n ní should we be tactical? Kò sí question bẹ́ẹ̀ ẹni tí èèyàn bá ń ṣe ilé ayé yìí especially tó máa affect ẹlòmíì láti wà tactical. Ó dà ní kan máa ń sọ̀rọ̀ kan pé wà ní Bible or something like that pé ìbùkún ni fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe. Ọ̀rọ̀ wọn ò fi tẹ̀ sọ earlier à ń sọ̀rọ̀ international law. But there's something to my help wa before international law. International law, the bank or international law, àwọn kan tó máa jókòó sí UN àti tó máa jókòó sí UAE or tó máa jókòó sí EU sí àbí ECOWAS àbí àwọn lè ń sọ̀rọ̀ ẹ̀. But there are other ways tá lè fi ṣe nǹkan. International law tá à ń sọ̀rọ̀ yẹn, why tá àkọ́kọ́ wá international sympathy or international empathy or international recognition? But the fact we pé a máa ń wá divine intervention fused tó yẹ káwa wá bá ṣe máa intervene as human on the human level nílò yẹn we have the opportunity. Ẹ jẹ́ ká jókòó ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Middle East lọ́wọ́lọ́wọ́ between Gaza and Israel. From the political side of things, àwọn Palestinians wọ́n ṣe nǹkan kan tó jẹ́ pé wọ́n leverage sympathy àwọn èèyàn
láti wo side wọn. Now, àwọn èèyàn wọn deserve sympathy yẹn, but the government hamas fúnra ẹ̀ kò deserve sympathy. Now, mi ò fẹ́ try láti create contention sílẹ̀, but nǹkan tí mo try láti drive back ni wípé iṣẹ́ ta fẹ́ ṣe yìí, ó need wípé ká consider internal and external. Ọlọ́dẹ̀ tí wọ́n bá wa ṣe social media wà níbẹ̀. I need láti extend activities wa lórí social media beyond our own boundaries. Tabali extend it in such a way tó yẹ pé I advertise ara wa as a people to deserve. Tade wa bá ṣe máa ṣe tó jẹ́ pé àwa influencers síbẹ̀. Àwa àṣe in such a way tó yẹ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní understand nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa àti nǹkan tó lè ṣẹlẹ̀ sí wa. Káwá bá ṣe máa inject sínú mind àwọn èèyàn pé prevention is better than cure. Gaza is dealing with cure. Prevention làwọn fẹ́ deal pẹ̀lú. It just takes a few people to sit down. Problem one nìyẹn. I'm happy for global directors to have the opportunity láti máa joke, but it has to go to a higher level. Ká máa sọ pé nǹkan tá fẹ́ ṣe lélẹ́yìí, plan lélẹ́yìí, strategy lélẹ́yìí. Strategy is not written in stone. Strategy ó máa ń grow ni, ó máa ń change form. But nǹkan tó wà important ni pé kéèyàn ní methodology, kéèyàn dẹ̀ ní foresight, kéèyàn ní vision. But we haven't even formed, I see láwọn èèyàn kankan tó yẹ kí wọ́n ti form any kind of strategy. Ẹ wá máa sọ pé ẹ̀ ń process nǹkan, ẹ̀ ní input, ẹ̀ ń process. Kí nǹkan tẹ̀ ń process? Débi pé ẹ máa ní output. Àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa, a máa ń rely ní ìdíòsí ẹlòmíì láti save àwa. Báwo la ṣe máa ń work yìí? So, some people need to sit down, find a way to get the Yoruba people on side. But and so far dishonest to be she. Can't want dishonest by especially openly dishonest. Because there's one more in then could vision, then could moyo, then could need team spirit, then could need contact, then could need come. People will never follow, so possible. Oh, yeah, come and try last my work on the good side of people. Never look for people's weakness. Strength when you can work. But say about the show weakness, say. Oh, see this pair tire near a yoke being onto that. If that day by we are plugging a dead donkey. We need to find a set of people. So just we offer fiarati. One is selflessness here. One day work, but I see the form for you for some reason. Am I can take step back? Ejeka ni vision, ejeka change on can it do in such a way to we am an serious outreach. I'm sure we put about the case while of this so many states. That just understand the anthropology wa, understand the bita wa low why, understand the bita ma end of it. People have good hearts out there. Early understand how much good hearts there are out there. Ni UK new, ni America new, whether south or north, ni Mexico new. Èèyàn tó dá ó pọ̀ ju èèyàn tí ò dá lọ. Unfortunately, àwọn èèyàn tó dá yẹn they can be stupid sometimes because gbogbo àwọn tó ń gbé placard káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta ìtọ́ understand nǹkan tó ń jà lé lórí. But it's up to us láti feed wọn pẹ̀lú nǹkan tó máa help wa. Tàbá ní strategy tó yẹ kí àwọn èèyàn máa ní sympathy fún nǹkan tá à ń sọ. Àwọn ló máa jáde ló máa lọ bá government wọn, ló máa lọ bá senator wọn, ló máa lọ bí àwọn ìlú yìí ṣe ń work nìyẹn. They depend on what their people say. The community actually tells them what to say. Yes, there are situations not to get pé àwọn náà wọ́n máa ń railroad wọ́n gbà mí. But àwa ní láti find the way. Àwọn ọlọ́gbọ́n pọ̀ láàrin wa. Problem wa ni pé are selfish. Àfẹ́mí. Mo láti wà ńbẹ̀, èmi mo láti ṣe kí ni gbọ́. We can get over this problem. I need the tactics, I need strategy, I need some sort of unison. I need the parity.
Once we can do that, we are done. As it succeed already. Ẹ wo, ó dà ń pé ẹ fẹ́ lo kankan fún mi bẹ́ẹ̀ pé kí n blow. Sorry, mi ò blow. Ẹ ṣeun. Ìyálòde ẹ sọ̀rọ̀, Àmọ̀tẹ́kùn ẹ ṣe gan ni. Okay, Ìyálòde wà available. Màmá mi Sandra, mo fẹ́ kẹ́ gbóhùn sókè. A ti ń bọ́ sí rounding up nísìn. So ẹ gbóhùn sókè ìyá mi. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mò ń pa ìkò kan pa ìkò méjì ní ẹ béèrè question yẹn again, ẹ má bínú. Ṣé àti ẹ̀ really ní question báyìí gan toró tí everybody just lórí ọ̀rọ̀ tactical constitution a ti sọ̀rọ̀ lórí constitution mo dẹ̀ ní kán bèzè lórí ẹ pé constitution wa kò ní referendum báwo la ṣe fẹ́ wà tactical pẹ̀lú ọ̀rọ̀ like nǹkan tẹ́ sọ tẹ́lẹ̀ pé àwọn question yìí is very good to treat it, but it's repetition nǹkan tó jẹ́ pé nǹkan tá à ń jà lé lórí gangan ní gbogbo yẹn. Kò sí bí wọ́n ṣe lè ṣe láì jẹ́ pé ká tẹ̀ sọ pé òkè àṣà máa rọra ṣe títí tó fi máa di òun. Eléyìí tá ṣì wà ń bẹ̀ lọ́wọ́ tí wọ́n wà tí bàbá wa wà lórí ẹ̀ ń sìn. Ṣé under the same constitution yẹn náà ṣì wà? Because kò ní make sense. Tó yẹ pé wọ́n ṣì carry on, àwọn people yóò ready láti change the constitution because ó bá wọn lára mu. Ọjọ́ ń sùn, ọjọ́ ń jí ni. Àwọn ọmọ wọn ń gbádùn. Can you imagine kí ọmọ èèyàn kan kó máa gbé presidential plane lọ sí Dubai lọ ra ice cream kí àwọn ọmọ kankan má ti jẹ oúnjẹ àárọ̀ ní aago 4 ọ̀sán. So ẹ̀dẹ̀ fẹ́ kán change the constitution. Ẹ̀gbọ́n torí Ọlọ́run ẹ jẹ́ ká ṣàmà ṣe nǹkan táwa ń ṣe k'Ọlọ́run ràn wá lọ́wọ́ ká kúrò nínú ẹ̀gún tí wọ́n fi wá sí. Àwọn street people wọ́n ní is not gonna work, kò lè work. Ẹ má yẹ ká parọ́ fún ara wa. So èmi believe pé we need to continue títí tí Ọlọ́run fi máa dá wa lóhùn tá a fi máa rí ilẹ̀ títí wa gbà. Kọ́ dẹ̀ máa bára wọn fà á lè máa ń jèrè wọn lóhùn. Ìyálòde ẹ ṣe gan ni. Màmá mi Sandra ẹ ní bínú sí mi. Ṣé ẹ rí tẹ́ máa fi dáhùn ìbéèrè yìí? Ẹ̀yin lẹ máa dáhùn first question tí ẹni tó bá máa béèrè. Because mo fẹ́ ká wà timely, there's still time, a máa ní little time for other deliberations later. So àwa tá bá ní béèrè ẹ jẹ́ ká gbọ́wọ́ sókè kí n tó gba màmá mi láyè kan sọ̀rọ̀. So that màá lè pick àwọn èèyàn tó fẹ́ béèrè ìbéèrè then àwọn secretariat náà máa dá wa lóhùn. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbọ́wọ́ wa sókè bí ò tí ì rí èèyàn kankan. Àwa tá wà nínú ilé lórí gbogbo ọ̀rọ̀ tá ti sọ yẹn ẹ jẹ́ ká béèrè ìbéèrè tá bá ní ìbéèrè tá fẹ́ béèrè nísìnyí. Okay, láì wasting of time ìyá mi Sandra ẹ sọ̀rọ̀ your parting word and you can use ẹ lè fi moment yẹn náà láti fi dáhùn ìbéèrè kẹ́ fi sọ ọkọ tẹ́ fẹ́ sọ. Okay, ẹ ṣé gan ni. Bọ́ sí ìparí section yìí ni. Okay, ẹ ṣé gan ni. So àwọn àmọ̀ye gbogbo wọn pátápátá náà ti sọ̀rọ̀ gidi gan ni and ọ̀rọ̀ tá ti sọ látàárọ̀ nǹkan tí mi rí sí nínú ẹ̀ ni pé Mr. Tinubu lo word kan wọ́n ní is overwhelming. Àmọ̀tẹ́kùn lo word kan pé I need àwọn international people to be on side. Ìyálòde ni pé gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe máa ń sọ pé kò lè work because constitution yẹn náà ni a sì gbé dání. Gbogbo àwọn nǹkan yìí la ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tẹ́mi kàn fẹ́ mú jáde ń bẹ̀ mo fẹ́ gbé sí ọ̀nà bíi mẹ́ta very quickly. Internally ní ilẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo àwọn governors ta ní bẹ̀ àwọn 6 ta ní
àka Kogi mọ́ wọn o àdẹ̀ka Kwara mọ́ wọn torí ilẹ̀ wa làwọn yẹn o tá a bá gbàgbé àbọ̀ abádẹ̀ lọ̀rọ̀ wọn tá a bá wò lóòótọ́ gẹ́gẹ́ bí sísá Tinú ṣe sọ ilé là ń wò ká tó kẹ́ṣọ̀ọ́ ròde a láti kọ́kọ́ wo ilé wa ní Yorùbá land báwo la ṣe ń ṣe báwo la ṣe ń handle affairs wa àwọn ọ̀rọ̀ tó jẹ àwọn èèyàn wa lọ́kàn báwo ni àwọn gómìnà wa báwo náà ṣe ń handle ẹ̀ inú mi dùn nígbà tí gọ́vnà Ṣèyí Mákindé nígbà tí kinní Ìbàdàn yẹn ṣẹlẹ̀ tó lọ síbẹ̀ ṣùgbọ́n nígbà tí mo ń wò ara mi ṣe gìrì ìbá má jẹ́ pé ó lọ síbẹ̀ yẹn ní alẹ́ yẹn and a lot of people máa lè sọ fún mi pé kò irọ́ gọ̀gọ̀gọ̀gọ̀ ìdí nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé it was pitch black tí mọ situation of the issue the problem ó lọ tẹ ibẹ̀ yẹn mọ́lẹ̀ what if there were other explosions bá ṣe máa lose governor kan nìyẹn nílẹ̀ Yorùbá so kí ni mo ń try láti sọ àwa Yorùbá ní attitude kan tèmi feel pé ó yẹ ká check ara wa on and take nǹkan too lightly gbogbo nǹkan wa má worry ráwọn èèyàn wọn máa ṣe bẹ́ẹ̀ and láti take nǹkan not with a pinch of salt but seriously you know because tó bá yẹ pé Governor Ṣèyí Mákindé and I'm not chastising him or anything I am ìmọ̀ràn ni mo kàn fún of the things that we could do differently to benefit ourselves because tá bá ń lọ sí tá sọ pé a fẹ́ lọ sí Yorùbá land Sister Tinú sọ pé ṣá ready ṣá lè ṣe these are the things téèyàn máa ń rí tí èèyàn máa sọ pé ṣá ready lóòótọ́ to be honest èmi ò mọ advisers wọn tó jẹ́ kí ó lọ sí ibẹ̀ yẹn at that particular time I know it's important to go to commiserate with the people that have lost their lives and all that but the thing is there's something called risk management. There's a risk management that should have been done. It probably was done, but if it was done, it would not have gone in that dark time. There could have been another disaster for all those people to Losibe. Floodlights should have been there to actually see what's happening. All the experts in Yoruba land should have been there to support him and go with him. I need the heroes. Not even our gominos. What we need is for them to do the right thing, to exercise caution, but at the same time, be very strict on what they need to do. Wọ́n láti gba mandate yẹn lọ́wọ́ àwọn èèyàn yẹn pé àníṣe a fẹ́ tún ilẹ̀ wa ṣe. And I'm not going to go into Ibadan and try to analyze it because our analysts, proper analysts have done that. Ìyẹn kọ́ ni ìtawà lẹ́nìí. But internally, we must start to question ourselves and question the people that call themselves leaders. Our powers, then, what are you doing with them? Àti sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn. Àwọn ará òkè ń sọ pé àwọn jàǹdùkú ara wọ́n ti ń fà wọ́n sínú vigilante groups and all of that kind of groups. Mi ò rántí ìkànnà àwọn tó sọ̀rọ̀ earlier. Tó sọ nípa pé àwọn MC Olúọmọ nǹkan kan you know àwọn ọmọ wa tó wà títì nǹkan kan díẹ̀ tí àwọn míì ṣe wà ní títì kò ṣe pé wọn ò kàwé it's because they have no opportunities no job opportunities ṣá lè bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ fáwọn ọmọ yìí kò lè tó bá jẹ́ pé owó tí ẹ rí you're using it for your people and not amassing it abroad. Ẹ ń kówó yẹn lọ ra lé ẹ fi yan ọgàn sáwọn èèyàn nímú àti lójú àwọn ọmọ yín ṣe oríṣiríṣi tó gbọ́dọ̀ ṣe ní ilẹ̀ Yorùbá à ń ṣerú ẹ̀ wọ́n máa sọ fún wa pé ẹ rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe gbogbo yẹn dà lẹ́nu yìí àwọn ọmọ yẹn kàn ń ṣe oríṣiríṣi on the back of the money of Yoruba people. Our house, we must put our house in order. Ká fi hàn àwọn èèyàn wa pé àwa ready ká fi hàn ará ayé pé a ready because a serious àmọ́ nǹkan tó à ń ṣe
So internally, we must start to do that and question our governors, our councillors, gbogbo àwọn House of Reps, gbogbo wọn pátápátá àwọn senators, ó yẹ ká máa bi wọ́n ní question ni, because a rán wọn síbẹ̀ láti ṣiṣẹ́ fún wa ni, not the other way round. And we must not ṣojú ṣáájú. We must not ṣojú ṣáájú. We must not. Yoruba does not do that. We're all equal. We'll call you to question. Tó bá ṣe kátikàti. We'll call you to question and say, why have you done that? Come and explain yourself. Don't you know better? That's internal. Internationally, báwo la ṣe lè gbéra wa to another level? Àmọ̀tẹ́kùn sọ́lẹ̀ nǹkan yẹn is by getting people on side. The only way to actually get here on side is to get our narrative, and I've said it on this platform before. We do not have a narrative. There is no narrative of Yoruba people. What exactly do we want? With that narrative, we can go to the Awonyo and say, look, this is what we're trying to achieve. Come on side. Help us out. Show us the way. On your convention, Scotland, Lincoln, Catalonia, Wales, no, so Somaliland, no, although it's not recognized by Somalia, they've done it as well. There are examples all over the place. USSR has done it. Let's learn lessons. Let's get people on side so that they can see our people are dying. The reason why we want to leave this wretched place is because our people are dying in droves every single day. They are poor. Want to stifle one of everything that they have, including their dignity. Tó jẹ́ pé wọn ò lè dìde láti challenge anybody more. They're too tired. They're hungry. This is the reason why we have so much resources and we cannot use them, because we don't have the power. You know, to me, it's appetite. Ní Nigeria. Because of South Africa by independence through our Ghana, we're facing it. So why don't we have that narrative so that people understand, they can connect the dots? My final thing to leadership. Leadership ní Yoruba land. Ẹ jẹ́ a sòótọ́ fúnra wa. Tá bá ní good leaders. Ṣé báwọn kan lọ sọ pé àwọn ṣe nàdẹ́kò? Ṣé báwọn kan lọ sọ pé àwọn ṣe nàdẹ́kò? Ṣé báwọn kan lọ sọ pé àwọn ṣe nàdẹ́kò? Ṣé result nàdẹ́kò tí wọ́n ṣe yẹn nìyí? Pé káwọn ọmọ wa máa kú, káwọn ìyá wa gbogbo wọn kán máa lọ sọ́jà, kán máa ro jẹjẹ, kán sick, kán máa lè lọ sí hospital, kán máa kú bí ẹdìyẹ, just anyhow. Àwọn èèyàn wa ṣì wà ní Yewa. Outside of Yewa, àwọn èèyàn kan ṣì wà ń bẹ̀. Independent, wọ́n wà displaced. Kí ni Dàpọ̀ ó ń ṣe? Governor of Ogun State, which is my state, by the way, because Ìjẹ̀bú-Òde ni mo ti wá. What is he doing? What are you doing, sir? I ask you that question and I challenge you. I challenge all our leaders, all our governors. Let us see you. Let us know you are doing something for our people, not for Nigeria. Because tó bá yá tán sí wọ́n á sọ pé constitution ò gbà wọ́n láyè. Ìtí constitution gbà láyè, èwo lẹ ṣe ń bẹ̀. Give us account. Give us account. Give us account. Nítorí pé a lè máa lọ báyìí, káwọn èèyàn wa máa kú. Tó bá yá, I tell you, gbogbo àwọn ọmọ wa tá à ń bí sí abroad kọ̀ọ̀kan, wọ́n ní mọ́lé. Wọ́n ní mọ́lé. Ilé wa di Nàìjíríà wa, Yorùbá land á kàn á di, ṣé ilẹ̀ ahoro la fẹ́ jẹ́ kó dà ní? Because gbogbo wọn ti jápa tọ̀nà. Even àwọn tó wà nílé ti jápa. Because of course, kò ń ṣe ibi tí wọ́n lè gbé. It's not conducive for anybody. Aspirations, gbogbo àwọn ọmọ wa wọ́n kàn pa aspirations wọn ni. They have so much talent and it's being killed on a daily basis. Tọ́mátì ẹ̀ kàwé tán wọn ní ríṣẹ́ ṣe. Àwọn tí wọ́n kàwé, àwọn ni wọ́n ń gbaṣẹ́ lọ́wọ́ wọn. Wọ́n sọ wọ́n di having the morals ó ti lọ. Àwọn obìnrin wọ́n ṣe oríṣiríṣi, ọkùnrin náà ṣe oríṣiríṣi. Ṣé irú ayé yẹn la fẹ́ kí àwọn ọmọ wa continue láti máa ní ni? Ẹ bẹ̀rù Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi.
ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin abiyamọ tẹ́ wà láàrin gbogbo wọn tẹ́ mọ bó ṣe rí the agony of childbirth àwọn ọmọ wa rèé ṣé future wọn bá ṣe fẹ́ ṣe ni ẹ jẹ́ a bára wa sọ̀rọ̀ we need good leaders and leader tó máa champion Yorùbá land fún wa please come out and take the mantle táwa máa need láti shed some people let's be honest let's shed them we can have mentors gbogbo àwọn àgbàlagbà wa tí wọ́n tán jẹ́ leaders they can be mentors they don't have to be on the hot seat we don't want you in the hot seat mentor these children mentor these grown-ups adults that can do it ẹ jẹ́ kán ṣe heavy lifting fún yín and you do the brain behind all of that that's the best you can do for Yoruba land right now ẹ ṣé gan ni. ẹ ṣé gan ni ìyá mi Sandra a ti bọ́ sí òpin section ti tòní program tèmi yìí ó hot gidi gan ni òǹkàlùkù wa ló máa ti mú nǹkan lọlé one way or the other àwa tá à ń wò àwa tí a wà lórí ìkànnì àwọn tó dẹ̀ máa wò lọ́jọ́ ọ̀la náà ó ti wà lákọsílẹ̀ pé history has been made through our words and actions Ìdùmarè á dẹ̀ fún wa ṣe bí a ṣe bọ́ sí ìparí section títí Ìyálóde má fara sílẹ̀ pẹ̀lú kàtá tó ṣe yìí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbàlagbà tá a wà lórí ìkànnì yìí àtàwọn ọmọdé bíi tèmi báyìí àti àwọn ọmọ ọwọ́ náà tó ṣì máa gbọ́ lọ́la ẹ ṣé tí ẹ jẹ́ wa lénìí mo gbàdúrà pé tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ náà a tún máa continue àwọn tá a ní ìbéèrè àsìkò ìbéèrè àti ìdáhùn láti bọ́ sínsìn ẹ jẹ́ ká gbọ́ wa sókè ọwọ́ títẹ̀ ẹ̀rọ ni o kì í ṣe ọwọ́ kánọwọ́ wa gbogbo ẹ jẹ́ ká nawọ́ sókè kí wọ́n lè bá dá wa lóhùn kọ́mọkọ́mọ. mo fi àsìkò yìí náà commiserate pẹ̀lú àwọn tí wọ́n lose àwọn èèyàn wọn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní last week àwọn ìyá wa ti sọ àwọn bàbá wa Àmọ̀tẹ́kùn náà ti sọ àwọn tó ń kọ́ sínú ilé náà dẹ̀ ti sọ a ò ní rírú ẹ̀ mọ́ o àní fi rú ẹ̀ gbà o kí àwọn elders àwọn ká má máa reactions wa ti pọ̀ jù nǹkan tó kàn wá gangan àgbájúmọ̀ there are so many things tó wà under topic yìí tí a ṣe máa deal pẹ̀lú although a ti máa ń sọ but a ṣe máa continue láti máa sọ ni because ṣe ló dàbí pé àwọn èèyàn wa ń ṣì ń sùn àwọn èèyàn wa ń sùn gidigidi gan ni ká dẹ̀ máa ṣe heroism yẹn ó ti mọ́ wa lára bàbá rere bàbá kẹ́ ẹ̀yin ọmọ mi kálukú ló mọ iye ọmọ tó bí àti àwọn tó lè ń ṣe àwọn mọ̀ Ìdùmarè á ràn wá àwọn olómìnira náà tí wọ́n ti gba Yorùbá nation fún wa tí a dẹ̀ tí rí kókó gbogbo àwọn tó ń tẹ̀lé irú ìlànà bẹ́ẹ̀ Èdùmàrè á ṣí wọn lójú á jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ní báyìí ná nígbà tí kò ti sí ẹni tó máa béèrè ìbéèrè máa gbé ẹ̀rọ padà fún àwọn secretariat wọ́n continue. Thank you very much. Ṣé Mrs. Ẹṣẹ̀gan ẹ kú atótónu látàárọ̀ Èdùmàrè á san gbogbo wa ní ẹ̀san rere èròǹgbà wa lórí ilẹ̀ àti àwọn èèyàn wa nílé Ọlọ́run á mú wá ṣe àṣẹ fún wa wọ́n ní àbámọ̀dá kì í dá tiẹ̀ kó má ṣe. Barrister ẹ má bínú ẹ jọ̀ọ́ please owó àtọmọdé lẹ́nu ẹ jọ̀ọ́ mo fẹ́ dáhùn sí ìbéèrè tí Àmọ̀tẹ́kùn bí mí ni ìbéèrè tó dẹ̀ wà very important ni wọ́n ní ṣé kò sí parting shot ni ẹ má bínú sí mi ó skip mind ẹ jọ̀ọ́ ẹ̀yin àwọn tó wà lórí panel wa bóyá ojú ló ń kàn mí mò ń wo 12 o'clock yẹn ni mò ń wò dó àyè máa ń gbà wá láti jẹ́ ká exceed 12 o'clock nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ẹ má bínú àwọn panelists wa máa fún wọn láàyè láti fún wa ní parting shot màmá Sandra ti sọ tiwọn wọn ò dẹ̀ ní sọ tán so mo fẹ́ fún àwọn yòókù náà ní àyè láti lè sọ parting shot nǹkan tó wà very important àwọn nǹkan tá a máa mú lọlé nìyí
tí a bá dẹ̀ happen láti wo program yìí again a máa rántí pé àwọn àgbà wa sọ nǹkan báyìí nǹkan tá a dẹ̀ mú lọ lẹ́yìn Èdùmàrè á wá ràn wá lọ́wọ́ láti mú ṣẹ ni o láti mú lò because ká máa sọ ká má mú lò yẹn kò ṣe tó dáa so Ìyálóde ṣe wà níbẹ̀ yẹn mo fẹ́ kẹ́ fún wa ní parting shot yẹn jọ last summary yín fún àwọn èèyàn wa tó ń wò wá àtàwọn tó wà lórí ìkànnì. My own parting shot ni pé kí ní ara àwọn question tẹ́ béèrè náà ni pé ṣé ká ṣe máa continue ẹ jẹ́ kí ká túbọ̀ put more effort ju àti àtẹ̀yìnwá lọ ká máa ṣe nǹkan tí à ń ṣe àwọn tí ò join ẹgbẹ́ kankan wọ́n máa wọ àwọn group tó bá mọ̀ pé ó make sense káwọn náà most especially directorate I can blow that directorate on because mo mọ nǹkan tá à ń ṣe ń bẹ̀ and a lot of people náà mọ̀ pé everybody is trying everybody is doing their best so káwọn èèyàn máa kán lè contribute because wọ́n ní ọwọ́ wọ ọwọ́ òsíwòsì lọ́wọ́ fi mọ́ nobody is an island everybody ló ní opinion tó lè contribute sí development whatever tó bá ń ṣe so èmi máa bẹ̀ wá ká má jẹ́ kó sú wa kó má rẹ̀ wá ká má wo àwọn àjẹgúdújẹrá tó jẹ́ pé they coming to the ìjàngbara for money or for fame or àwa la wà ń bẹ̀ let's do whatever we want to do underneath so Ọlọ́run á lè ràn wá lọ́wọ́ òun ṣe ẹlòmíì máa fẹ́ máa buga pé òun wà bẹ́ẹ̀ Ọlọ́run tọ́lọ́run ò bá gbéga kò gbéga nìyẹn ẹlòmíì ò tiẹ̀ ní gbóhùn ẹ̀ rárá tọ́lọ́run dẹ̀ máa bless ẹ̀ because Ọlọ́run mọ̀ pé ó ń ṣe nǹkan tó dáa fún àwọn ọmọ ìlú so mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ ṣeun. ẹ ṣé gan-an Ìyálóde Barrister Tinu mo ń wá yín lórí screen ni o mo ti rí ẹ ṣe èmi ìgbà tí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan so mo ti relax pé that was my last thing for today but since tẹ pè mí sí mo kàn fẹ́ sọ one or two words sí pé intention wa we have to be intentional and then also we have to also act. Action local. It's not time to react. This is the time to act. Àwọn ọmọ à ń sọ̀rọ̀ àwọn olórí ìjọba kan ní ìpínlẹ̀ kan tí wọ́n ṣe báyìí tí wọ́n ṣe tán. Wọ́n ti ń gbáradì láti ìgbà tó pẹ́. Wọ́n kàn wá ní àsìkò àti ìgbà láti jẹ́ kó jẹ́ pé kíní yẹn bọ́ sásìkò ó ṣe kòńgẹ́ nǹkan tí wọ́n nílò nǹkan tí wọ́n ti ń gbáradì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ so náà ṣe wá lè gbé nǹkan tó ń gbé jáde sìn jáde bó ṣe yẹ ká ṣe nìyẹn Àmọ̀tẹ́kùn OPC gbogbo àwọn ọmọ tó ń lò tó wà lẹ́yìn MC Olúọmọ gbogbo àwọn tó ń lò àwọn agbèrò gbogbo àwọn tó ń tiẹ̀ ríṣẹ́ gbogbo àwọn tó yẹ kó jẹ́ wípé wọ́n fẹ́ ṣiṣẹ́ but wọn ò ní I need the manpower but a ní bọ́n ṣe ń darí wa láti lè ní pé ẹ dìde ẹ wá lọ ṣe nǹkan báyìí ẹ ṣe kínní ẹ jẹ́ ká kọ́ yín wọ́n ṣe ń pẹja wọ́n ṣe ń já kíkanjú nídìí pé wọ́n ń pa ẹja pàápàá ká mú wọn ká prepare wọn sílẹ̀ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn à ń sọ̀rọ̀ nípa títí tológun àbí toníkíní kò ń ṣèyẹn nìkan à ń láti ní ìgbáradì fún every sector mo kọ àwọn kankan lẹ̀ fúnra mi infrastructure tá tiẹ̀ fẹ́ lò àti ẹ̀ ní ṣọ́nà bí ò ṣe dáa ni àbí gbogbo kíní yẹn wọ́n jẹ́ kó jẹ́ pé inú èèyàn ò dùn rárá and alólórí àwọn olórí wa intentional and action is what we want kán jókòó kán ronú àwọn tó ń jẹ́ bàbá àfẹ́ godfatherism àbí bàbá àsàlẹ̀ but àfẹ́ bàbá àti ìyá
tó wà níkàlẹ̀ tí wọ́n mú orí ọmọ turn straight ẹ̀ wọ́n ní àgbà ò kí ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, àgbà rere, àgbà tó fẹ́ dalẹ̀, àgbà tó jẹ́ pé ó ti wọ̀ ọ̀kan báyìí wọ́n ní ibi tágbàlagbà bá jókòó sí ó máa rí sófà ká má tí wàá sọ pé kọ́mọdé kó dìde nǹkan kan kò lè rí nǹkan tágbà rí. We cherish our old people, veterans, àwọn akíkanjú bàbá àti màmá. At the same time a fẹ́ kán gbọ́ ìmọ̀ràn àwọn ọ̀dọ́ náà gbọ̀kán wà níkàlẹ̀ wọ́n ní ibi gẹ̀rẹ̀jẹ̀ la ti ń bá gbà. Ẹ jẹ́ ká bá àwọn àgbà yín níbi gẹ̀rẹ̀jẹ̀, ẹ má bá wa compete àwọn tó yẹ pé wọ́n ní agbára, wọ́n ní resilience also, ìkìmí láti lè ṣe nǹkan tá a fẹ́ gbà yìí tó máa jẹ́ kó ṣeé ṣe. So nǹkan tèmi 2 words yẹn ni intention and actions. Sister Fúnmi, mo kí yín, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́. And then màmá Àpáta, ẹ má bínú gbà tí mo bẹ̀rẹ̀ ètò. Mo kọ́kọ́ fẹ́ bá yín sọ̀rọ̀ náà tẹ́lẹ̀ pé nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀ ń sòyìnbó, mo wá sọ fúnra mi, mo ní ìyá Àpáta ẹ tó pòwe ńlẹ̀ àná ẹ̀ ni ó tún mọ̀ ẹ̀. Ìkọ̀ọ̀kan so mo kí yín, ẹ káàbọ̀, happy new year, we missed you. Ẹ ṣé, thank you. Ẹ ṣé gan ni Sátínú. Thank you, ma'am. Àmọ̀tẹ́kùn ló kàn báyìí o, mo ti gbé wá sọ́dọ̀ yín. Wọ́n bóyá tẹ bá sọ̀rọ̀ tán, tẹ bá ti parí nǹkan tẹ fẹ́ sọ. Àmọ̀tẹ́kùn yà ìgbóhùn sókè. One of the things mo fẹ́ mẹ́nu lé ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe ká sọ̀rọ̀ lé lórí. Ẹnìkan kọ sórí chat section lẹ́ẹ̀kan wípé have we given them Kogi and Kwara? I think it's something to ká deliberate lé lórí. Kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Because if you wonder táwọn èèyàn bá ń sọ̀rọ̀ nígbà míì wọ́n máa exclude Kogi àti Kwara. Now that aside, mo try láti mention kankan lẹ́ẹ̀kan wípé táwọn máa ṣe awareness a máa fọgbọ́n ṣe nínú sọ̀rọ̀ ẹ̀ òkè ṣe lè tàbí ṣe sẹ́yìn. I need láti extend the help wa síta àwọn tó máa aid wa. Now our máa ń gbọ́ sí i pé wọ́n ti ń bá wọn kan sọ̀rọ̀ for 4 years, over 4 years àti ní ìlú méjì tó support wa. Ìlú méjì náà ó dàbí ẹni pé red herring ni because àwa ń wá sign wípé ẹnìkan kan support wa káàrí. Mo sọ pé kì í ṣe Benin Republic, mo sọ pé kì í ṣe Ghana, mo sọ pé kì í ṣe Togo and all of those. But nǹkan tí mo fẹ́ ká mú dání gangan ni pé I need outside help. I dey need láti cultivate it. It's not something tó yẹ pé a kàn máa rò pé ó kàn máa ṣẹlẹ̀. Now mo mention lẹ́ẹ̀kan yìí pé àwọn èèyàn wà ń ta bẹ́ẹ̀ tán ní sympathy. Now àgbékalẹ̀ wa òun ló matter. Now while I say that, mo fẹ́ ká rántí kinní kan ní ayé ìgbà slavery. Kì í ṣe àwa dúdú la initiate the end of slavery. Though there were pockets of resistance, left, right, and center. Àwọn outsiders, other nations, maybe capital of Caucasians, majorly, ló bẹ̀rẹ̀ sí ní pariwo pé kíní ó wà inhumane. Now, tábàjùkú tábà sọ̀rọ̀, there may be things tó yẹ pé a lè factor from human behavior or humanity, the outsiders man. Everything to my health wa. The internal struggle is okay. Doku, not doku. But unless the Wabashima recharge them, okay, we actually touch the people. And I'm not talking about European governments or American governments and all of that. We need to target the actual people. What does it matter? Benefits all than, but we need to think about it. Major things because some of us are but the slavery end. Àwọn olùkọ́ kó wà tó jẹ́ pé tẹ bá dá kí n kọrin wọn lè ká máa kind of like appreciate effort wọn
there's somebody like William Wilberforce, and there's Boya Omati Babani. One started, the other finished it. William Wilberforce, Robert Wilberforce, or something like that. If I don't go serious on written the Nikini and Tikeri. Now, Mufa Kano Wale Tikini 1800 or even 1700 ni one thing end of slavery. Ni àwọn British, American, Canadians, French, or whatever. 1962 ni àwọn Arab not just recognized it, but still today, slavery is still going on. These are facts. I need to move away from I think they call it emotions. Our objective will look at our machine. That's correct. After save before I became a Christian, my parents were Yoruba. My forebears were Yoruba. Before I became a Muslim, my forebears were Yoruba. That's correct. Before I became British, my forebears were Yoruba. Before I became American, German, Canadian, my forebears were Yoruba. I have a responsibility to Yoruba. I'm not taking away your privilege. Because profession Christian, the American, the German, Islam. Nobody's taking that away from anybody. Anybody trying to compare is working against the human rights of each and every individual. But the fact remains, first and foremost, we are Yoruba. And that should be our priority. Any which way, somebody Barawale is an equipment so you can bam Kadelo with complete prejudice. So for Boko Afemawa, emotional, sentimental, and all of that. Only bit more. Have any sentiment? If you have any emotion, please have bias in favor of your people. We need to sit down as Omo Yoruba Giti. Can defend the Yoruba first and foremost before anything else. Anything else is secondary. And I am not saying anything in such a way to we all need to become traditionalists in our spiritualism. No. I don't even believe in that. But this thing, defend and then we can become human after. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ti sọ yẹn. Wọ́n táwọn lórí ìjókòó náà mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Tinú, Ìyálóde àti Àmọ̀tẹ́kùn. Ẹ ṣé gidi gan fún gbogbo nǹkan tá a ti ṣe lénìí àti nǹkan tá a ti ṣe. Kí n tó wá gba Barrister láyé, mo fẹ́ appreciate comment tí Àmọ̀tẹ́kùn make nínú chatroom níbi tán ti dá mi padà pé ṣé kò ní sí parting shot. That is an example of being number one, mo máa categorize it to many things. Commitment. Ṣé mo pé moment àṣírí tí a bá lè máa pe àwọn èèyàn tó wà níwájú wa other as in wọ́n ti ń lọ wájú ká má lè pè wọ́n padà sẹ́yìn is one of our problems. Ká má lè face issues tó bá wà níwájú. Ìgbà tí mo kà actually mi try láti wà time conscious. So ìgbà tán sọ̀rọ̀ yẹn mo rò padà pé yes, this is what we need in our movement. Pé téèyàn bá ń ṣe nǹkan kan tí a dẹ̀ fi pé nǹkan tó ń ṣe yẹn kò ṣe dáadáa, a ní right ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lè call ẹnìyẹn back, but a ní issue a kì í fẹ́ káwọn èèyàn pè wá padà. Èmi lolórí, èmi ni mò ń sọ tán, èmi ni mo dá kinní yìí sílẹ̀, èmi ni mo wá láti spearhead ẹ̀. Ló ń fa gbogbo wàhálà yìí. So mo kàn ní kí n fi yẹn má rí ẹ̀ ní àgbékalẹ̀ ọ̀rọ̀ tèmi kò dán mọ́rán dáadáa.
torí ẹ̀ ló ṣe ká máa fàyè lẹ̀ fáwọn tó bá lè sọ bá lè take action bọ̀ nǹkan tí mo fẹ́ sọ ó lè má yé yín bọ̀ ó yé mi wọ́n ṣe pè mí padà yẹn pé ṣé àní ní parting shot yẹn as an example mo rí beyond nǹkan tá à ń ṣe nínú Yorùbá nation ibi tá a ti ní problem ibi tí a ti get it wrong ibi tá a ti jẹ́ káwọn èèyàn use the movement to their own benefit ara ẹ̀ náà nìyẹn Barrister Ògèdèngbé ẹ gbáradì kẹ ẹ gbéra lẹ̀kẹ̀ sọ̀rọ̀ ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé pé kò jẹ́ ẹ jọ̀ọ́ kí Barrister Ògèdèngbé tó sọ̀rọ̀ mo ń try láti wá kí n nawọ́ sókè ọwọ́ refuse láti gbé sókè. Okay, ọ̀yá ẹ sọ̀rọ̀. Brother wa Àmọ̀tẹ́kùn wọ́n sọ̀rọ̀ kan nípa pé ṣé wọ́n ní èèyàn kan fi mẹ́sẹ̀gì síbẹ̀ pé ṣé a ti let go Kogi àti Kwara. Mo rí àwọn nǹkan kan ní orí íńtánẹ́ẹ̀tì tó sọ pé àwọn Nnamdi Kanu ń gbà wọ́n send messages sí wọn tó ń bá wọn ṣe meeting pé they are part of them. I don't know if that is what that person is thinking before he asked the question. Mi mọ̀ bóyá ẹlòmíì tún rí because I was listening to the video ipe àwọn Kogi and Kwara and Bayelsa nǹkan kò ṣá pé wọ́n fẹ́ ṣe meeting so èmi rò pé bóyá àwọn yẹn prefer láti bá àwọn other end yẹn lọ ju Yorùbá I don't know. Okay, Secretary àṣẹ ní ìdáhùn sí ìbéèrè yẹn o àbí ẹ láfi question rẹ. ẹ ṣe rí Sister Yemisi question tẹ àbí issue tẹ raise tó tún ṣe bí òwe Yorùbá ní bónígbá bá ṣe pé bẹ́ẹ̀ náà ṣe ń pè and tó bá yá Akèrègbè aṣọ bí tí wọ́n ti máa fi orí òun bu omi Yorùbá ní òwe lẹṣin ọ̀rọ̀ lẹṣin òwe tọ́rọ̀ bá sọnù òwe la máa fi wá kò sí bó ṣe lè rí wọ́n ní àlejò tó bá wọlé onílé tó kọ́lá wọlé tó bá yá á tún kọ́lẹ̀ jáde tí ẹrú bá pẹ́ nílé a máa ké alájọbí ẹ̀yin lẹ́nilẹ̀ ẹ̀yin lẹ́ṣẹ̀ kíní ó dìgbà náà ká tó fọmọ bà fọ́ṣùn bọ̀ iṣu tá a ní ni wípé àwa gangan gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n ṣe sọ lénìí á láti kọ́kọ́ yẹra wa wò ilé gẹ́gẹ́ bí màmá wa ṣe sọ láti ń kẹ́ṣọ́ ròde nǹkan tí ò bá jọ wá lójú ẹlòmíín lẹ́yìn tá wọ́n ní right láti sọ pé àwọn làwọn ní wọ́n dẹ̀ ní tí ojú tó lójúde ò bá kú ojúde ẹ̀ kò gbọ́dọ̀ wú koríko àti pé àgbàrá òjò kò lóun nílé gbé onílé ni ò ní gbà fún nǹkan tá a address nísìn ní 2015 to be precise ní House of Chief ní Secretariat Ìbàdàn gbogbo àwọn ọ̀tọ̀kùlú lẹ́yọ̀ náà péjọ síbẹ̀ issue Kogi ni a barrister from Kogi ó raise gbogbo bọ́n ṣe ń gé orí fámà tí wọ́n ń gbé lọ this was 2015 máa yẹn dẹ̀ sọ̀rọ̀ ó ní kí wọ́n wo ìlà tó wà lójú òun ìlà kan náà ló ń pẹ̀lú àwọn ọmọ Yorùbá ní Ọ̀yọ́ tí wọ́n kọ sójú but a ti gbàgbé Kogi so tí anybody bá ní tí Fúlàní bá làwọn ní tí Ìgbò bá làwọn ní ó ṣòpin nǹkan wọ ọjọ́ wá lójú tó tá bá ti ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ẹ jẹ́ kí àwa náà ká tún máa rán àwọn ọ̀nà létí pé àwa la níbẹ̀ o give up Kogi tàbá dẹ̀ ti ń sọ ká máa sọ Ìlọrin náà àwa la ní o oko kì í jẹ́ títọmọ àti bàbá kó má láàlà aláàlà amọ̀bí tí àlà Yorùbá wà at least we have map to indicate bí ilẹ̀ wa níbi tó wà historical fact tá a lè fi establish ẹ̀ but tá a bá fẹ́ kàn redefine who we are and our space tá a bá ti gbà fún wọn wọ́n ní gbégbégbé ẹ̀ tó bá yẹ kán gbé sí ẹ̀kúnlẹ̀ òní o tí ó kù lọ́wọ́ Yorùbá bí èmi ṣe lè dá nǹkan tí Sister Yemisi tí wọ́n sọ nìyẹn. Thank you. Ẹ ṣeun. Olóòtú. Ẹ ṣé gan ni ní àfikún torí pé a wà lórí fọ́nrán ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ló máa wo fídíò yìí pẹ̀lú question tí ìyá mi Ìyálóde béèrè ó fẹ́ sọ síta fún
ìmáàmù ilẹ̀ Yorùbá a rí pé nígbà tá à ń ṣe gọ́ọ̀mẹ̀ntì wà níwájú ẹ ṣe Yorùbá nation àgbúrò yín mọ́ ẹ jọ̀ọ́ ẹni tó bá wà níbí tó lè bá wa fi ohùn yìí ránṣẹ́ sí wọn ìmáàmù ilẹ̀ Yorùbá náà pè yín wọn sọ pé ìmáàmù ilẹ̀ Ìgbò àwọn followers tẹ ti build along the line ẹ jọ̀ọ́ ẹ bá wa fi ohùn síta pé ilẹ̀ Yorùbá ní Kwara àti Kogi o lórí mo mọ̀ pé ẹ ti ní followers ẹ̀yin náà ti build empire àti ẹ ti ní voice mi wàá mọ̀ bóyá ẹ ti ń pè wọ́n ní àwọn ọmọ yín o but Yorùbá nation lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ àgbúrò yín mú wọ́n dẹ̀ ti ní ẹ ti fẹ́ bá Ìgbò lọ tó ẹ jọ̀ọ́ ẹ bá mi fi ránṣẹ́ sí wọn kán padà sílé kan jẹ́ ká mọ ibi tán dúró sí ṣé lóòótọ́ ẹ ti bá Ìgbò lọ ní ilẹ̀ Yorùbá o ẹ̀yin ni ìmáàmù ilẹ̀ Yorùbá o ẹ jọ̀ọ́ so kókó nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Thank you. Ṣé mo lè complete nǹkan tí mo fẹ́ sọ lẹ́yìn? Mo fẹ́ fún wa fún yín láàyè kẹsàn-án nǹkan tẹ́ fẹ́ sọ lẹ́ẹ̀kan èmi náà kàn fẹ́ fi 2 cents tèmi sí i nítorí wọ́n ní wọ́n gbé èmi náà gbé tèmi ẹ bá mi fi ránṣẹ́ sí ìmáàmù ẹ jọ̀ọ́ ẹni tó bá lè bá mi fi ránṣẹ́ sí wọn mo ní láti gbọ́ látọ̀dọ̀ wọn kán jẹ́ ká mọ ibi tó bá dúró sí because tó bá ń yọ sọ fún wa pé wọ́n fẹ́ bá Ìgbò lọ nǹkan kan ti ń rúgbó nìyẹn ẹ ṣé gan ni Barrister ẹ gbóhùn sókè. Thank you very much. Ms. Apata, would that be in order for me to just indicate few things? Táwọn èèyàn wa ti sọ lẹ́yìn. Bẹ́ẹ̀ni, ó wà okay. Thank you. Ẹ ṣé gan. And máa ń fọ̀rọ̀ mi kan ṣe yẹ pé ó láì kó máa summary. Because kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ, ó tún ṣe máa summary yẹn. Now, a lot of things kò sí nǹkan tá a ṣe níbi lẹ́yìn. Àbí tá a sọ tó yàtọ̀ fún àwọn nǹkan tá a ti sọ many times. Àmọ̀tẹ́kùn wà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Àwọn kan wà tẹ́ pé maybe àwọn òbí wa bọ̀rọ̀ wọn ní tán bá bíyàn èèyàn tún rẹ̀ bí ni. True àwọn eré tá a máa ń wò nílùú òyìnbó eré ìtàgé oríṣiríṣi. Many people tí ò gbọ́ Yorùbá láti ilé wọ́n ti ń kọ́ tí pé àwọn ará ilé tán bá gbọ́ níbo ló ti kọ́ ilé yìí ó gbọ́ Yorùbá báyìí kó tó kúrò. Interest ni kò dàbí nǹkan tí àwọn èèyàn wa nílé tí wọ́n gbà láyè mú tí àwọn brọ́dà wa ní Brazil ní Cuba tó yẹ pé ọ̀dọ̀ wọn látó ti lọ ń kọ́ gbogbo àwọn nǹkan yìí nísìn tí ò parun ṣe jẹ́ káwa náà invest sí èdè Yorùbá. But nǹkan tá à ń sọ kò ń ṣe pé bóyá àárín nǹkan kan sọ mọ́ tá a lè gbé wá. A fẹ́ fi dá wa lójú pé yàtọ̀ fún pé àròkàn àti observation nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá àti Nàìjíríà àwọn ètò tá a bá ń gbé wá ó bá mu. A tún ní àwọn èèyàn tó jẹ́ pé a mọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n tó jẹ́ pé necessarily wọn kì í ṣe member Yorùbá Nation Global Directorate but wọ́n recognize nǹkan tí directorate ń ṣe táwọn náà tó máa fi topic ẹ má bínú kò wá sórí mi nǹkan tó ń jẹ́ topic ránṣẹ́ pé ẹ ṣí báyìí èlé máa benefit àwọn èèyàn wa we listen why bá ní ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ kán pe àgbàlagbà ní wèrè and that is the feedback from people that we respect. So Yorùbá ní kóró là ń dífá adití ìyẹn míì pé ti wá di o àbí etí àwọn èèyàn wá di. It shows that nǹkan tó jẹ́ àwọn èèyàn wa lógún and we learn things differently. Ẹnìkan lè wà ní class kó máa take note kan kó ní photographic memory. Bó bá ṣe exam ló máa ṣe first nínú ẹ̀. Ẹlòmíì láti kà kó kẹsẹ̀ bọmi gbígbóná kó mu alábùkún kó mu kọfí kó tó lè get the same result. So for the benefit of àwọn èèyàn who England we may say they are slow learners. A máa continue láti máa ṣe kòròkòrò non dífá adití. Ohun tí a bá ṣe lénìí ọ̀rọ̀ ìtàn náà ló máa di lọ́la. Yorùbá Nation now ọjọ́ kankan lè yàn bí orílẹ̀-èdè o. Ọjọ́ kankan àwọn bàbá wa dẹ̀ sọ wípé mọ̀jàmọ̀sá náà mọ akíkanjú. Akíkanjú tó bá mọ̀ jà tí ò bá mọ bó ṣe ń withdraw irú wọn máa ń bògò lọ ni.
ní bógun lọ. And nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa lọ́wọ́lọ́wọ́ nísìnyí, tá a bá bá àwọn èèyàn sọ̀rọ̀ tí mo dẹ̀ believe bá ń ṣe during the week, a gbọ́dọ̀ máa gbé kíní ẹ̀ wá kí majority carry vote opinion àwọn èèyàn níbi tó yẹ ká ti educate àwọn èèyàn wa ká educate wọn, because nígbà tí ọ̀rọ̀ bá ti tó bá bí ojú ẹja, wọ́n ló níbi tí àwọn àgbàlagbà tí wọ́n ń gbé sí. Níbo ni wọ́n ń gbé sí yẹn? Ọ̀rọ̀ ọgbọ́n, ìmọ̀ àti òye ni. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà? We spoken today about region. Tá bá wo the dynamics of change, ibi tá máa ń fojú sí ti ń gbàbẹ̀ lọ. Àwọn nǹkan kan wà tí wọ́n pé lórí ìkànnì yìí a lè sọ torí kì í ṣe gbogbo aṣọ lèèyàn ń sá lóòrùn. Wọ́n dẹ̀ ní nǹkan tá bá fi ń jẹun, abẹ́ ewé ló wà. Orúkọ tá bá máa sọmọ wa, inú wa ló jẹ́ kó wà. Personally, I'm in total support that. Nǹkan tá a set out láti achieve, a gbọ́dọ̀ change, ká deviate from it. But Yorùbá ní wọ́n ní ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgọ̀ dù ó tẹ̀rù ẹja mọ́lẹ̀. Orí ẹja yẹn kẹjẹ ká wò nílùú yìí, there's something tó ń ṣe ní United Kingdom, but wọ́n mọ ibi tó ń lọ, wọ́n give up ibi tó ń lọ. Yorùbá ní a kì í wo ariwo ọjà, ibi tá a bá ń lọ ẹni tá a bá ṣòwò la máa wò. 2 acts of parliament were introduced in the last couple of years. Mrs. Popola Obi, my brother Amotekon, they can attest to this. The civil partnership law won't introduce it. But anybody that have foresight will see that it's just the beginning of where they're going. A lot of people resisted it. You remember a case in Haringey, tí obìnrin kan ṣe wedding fún obìnrin méjì. There, the matter ended up in court. And in any case, they evolved. What they've learned to do was they got themselves in a position to change situation from within. They didn't settle for that. Today, we have the Marriage Act has been changed. The Marriage Act has been changed. Scottish in UK, as we've said, wọ́n kọ́kọ́ jà fún nǹkan kan, wọ́n gba nǹkan kan. Lẹ́yìn yẹn, ibi tó ń lọ gangan, a wá determine pé ṣó fún wọn ní strength sí àbó weaken position wọn nípò tí wọ́n wà nísìnyí. Because àwọn nǹkan tá a bá fẹ́ ṣe, wọ́n ní ojú àfọ̀fọ́ tán, ìjà ló ń dá sílẹ̀, ibi tá ń lọ lélẹ̀. Wọ́n ń ṣe nǹkan tó jọra wọn ká fi wéra wọn ni o. Láàárín ọ̀sẹ̀ yìí, bàbá Àkàndé, Bísí Àkàndé spoke. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó dàbí ọwọ́lọ́wọ́ Ísọ̀ òun Jacob. Nǹkan tó sọ nìyẹn. Torí tí bàbá yẹn bá sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé because ó dàbí ike ẹ̀yìn èèyàn ni. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ la gbọ́, but nǹkan tó gbé jáde kò lè sọ, ó dẹ̀ direct sí legislators nílẹ̀ Yorùbá. Constitutional Force Majeure, 16th December 2020. They ignored us. My brother spoke earlier. Àti ní àwọn nations, àti rí nations kankan tó jáde o. Referendum. No. Àti sign àwọn millions. People ask on this platform, kí ni káwọn ṣe? Follow your heart. It's about the people. But Yorùbá ní àdáṣe ní ọmọ, ìbá ọmọ ọmọ. So as we are speaking gẹ́gẹ́ bí ọmọ ọkọ,
bó dẹ̀ ṣe yé wa ká máa sọ̀rọ̀ jáde ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Bàbá wa Raphael during this meeting spoke about the need to invite others. Yorùbá ní ẹ̀ tí pọ̀ tó ẹ lọ pọ̀ sí. Ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ òun ló ń yẹ̀nà. Màmá wa Ṣèmi Àkàndé wọ́n sọ nǹkan kan lẹ́ǹkan. Ó ti lè jẹ́ problem fún àwọn kan rí tá a dẹ̀ mọ̀ torí tọmọdé ò bá gbọ́ ìtàn á gbọ́ àrọ́bá, àrọ́bá ni bàbá àtàn. Ẹni tó bá lòun gbọ́ pé àwọn yòókù ò gbọ́, bàbá òmùgọ̀ ni torí wọ́n ní alágbára mámìrò, bàbá ọ̀lẹ ni. Wọ́n dẹ̀ ní igi kan kì í jà wá dé, ẹnìkan kò ń jà wá dé o. Nínú Bíbélì, Ọlọ́run pe Moses. Àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ nílẹ̀ Yorùbá lélẹ̀. Even though Yorùbá ní àràbà ẹni abálábà ni bàbá, gbogbo nǹkan tá a bá ṣe tọ̀wọ̀tọ̀wọ̀ ni. Moses ni Ọlọ́run pè nínú Bíbélì pé jáde kó wọn báyìí ó gbà mí òróró rí oríṣiríṣi mírèkù Ọlọ́run fún lágbára. Ọgbọ́n tún ju agbára lọ. His father-in-law Jethro called him to order, which is appropriate according to what Mrs. Akande said. Wọ́n pè é wàá parẹ́ ó ṣe báyìí wàá dẹ̀ get result. Moses did that. The Bible said in the multitude of counsel, a matter is established. We should not have to express competition. Ẹ mọ̀ mí, ìnáwó òjòyè, Ọlọ́run ló ń dè ládé, Ọlọ́run tó mọ ìwájú tó fi sẹ́yìn. Ìta lè ṣe, òun ká ṣe. So the spirit of comradeship, it's something that we want to encourage amongst ourselves. Ká mọ ara wa wípé ẹni yìí ìfarasin ló ń ṣe, ìfẹ́ ló fi ń ṣe, kò sí nǹkan kan bẹ̀ fún o. So tá a bá lè ṣe yẹn tá a ṣe hero worshiping, tí ò sí complex insecurity láàrin wa, we look up and we don't look down. We operate in discernment, not on suspicion. I think we'll be better people, not just a person or individual, people. Àwọn nǹkan ó dẹ̀ pọ̀ lọ́pọ̀lọpọ̀ tá a gbọ́dọ̀ ṣe. Àkànṣe kàṣẹ ní Yorùbá ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. Ẹni tó bá forí tì dópin, òun la máa gbàlà. So nípele ẹ jẹ́ ká mú àwọn kìíní yìí. Bàbá wa Awólọ́wọ̀ wọ́n ní foresight. Abuja today, he already saw Abuja. He compelled Gowon to move the capital. He knew when these people started buying Ikoyi and Ikeja, Baba could think of what will happen to us in the future. Gowon said he could have taken the capital to his own state, but through Eniola Aguda. Most of us will remember the eminent lawyer. What decided Abuja ni? You know what they do? He got them where he wanted them to be. You've heard many of them saying that, oh, if Nigeria should split up, they will have Abuja as the capital. Fine. The foresight tí bàbá nìyẹn tán fi lè ṣe nǹkan tí wọ́n dùn sí fún wọn. It was Babangida that quickly executed that which had been on the pipeline. Ó gbé lọ sí Abuja. Àwa náà a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí lo foresight nísìnyí. And tábà dẹ̀ ń ṣe nǹkan like bẹ́ẹ̀ ṣe sọ káwa intentional wípé òkè o ibi báyìí ọ̀nà kan wọ́ ọ̀yà bọ̀ ká ti débẹ̀ ní pé ibi tá a fẹ́ dúró sí kọ́ lélẹ̀ yìí o ibi tá a ń lọ lélẹ̀ tí náà bá jẹ́ tán láṣọ ilẹ̀ Yorùbá ẹ̀jẹ̀ ò ní tó lè nǹkan náà. We need to tackle any option tó bá wà available to our own advantage for the common good of Yoruba land. Ká explore ká lè má jẹ́ pé bóyá ẹ̀dá tó jẹ́ pé àtòrìn ni wá tó bá lù síwájú á lù sẹ́yìn. Ọ̀pọ̀ ẹ̀bìtì òun ló yẹ ká jẹ́
orúkọ tá a bá máa sọmọ wa kó máa wà nínú wa ká gbọ́n àwọn ìmọ̀ràn lórí gbogbo nǹkan tó ní kálukú ti sọ òun ni eléyìí lọ́wọ́lọ́wọ́ bí Sister Tinu ṣe sọ which is what we want. We've spoken about diplomacy on many occasions. There are people who are aware of what this government is doing. We've been accused. They were sponsored by faceless people. But to the glory of God, the hand being the reality of Oku, Ori of Felarigba, because Adupalo, and the same spirit of Ibrahim, which is indomitable with Ifarasing, kí ìmísí Ọlọ́run kó máa tún gbòòrò sí nílé ayé wa. Kárí bá ti ṣe kádàrá ọ̀nà gbígbà fún Yorùbá. Ó jẹ́ ṣókí tá à ń pè ní ọbẹ̀ oge tí mo fẹ́ kí gbogbo wa ká tún lọ rò. Àti ìbẹ̀rẹ̀ àti scratch àdẹ̀ tí ìpọ̀ tó. So àwọn tó bá kù ẹ jẹ́ ká invite wọn. Ọlọ́run á lè fún wa ṣe. Thank you very much and over to you, please. Ṣé èmi ló kàn? Ẹ̀yin ló kàn ó. Ok. Mo kí gbogbo wa kú ìjókòó, àsìkò àti ẹ̀kan, a kú àtàárọ̀. Tọ́pìkì tèní àti àwọn tí wọ́n bá wa gbé yẹ̀wò ó lágbára gan ni. Ṣé gbogbo ẹ̀ ṣe jẹ́ nígbà tá a pe àjọ tó ní ìrònú? Some of the things tèmi fúnra mi ò tiẹ̀ lórí mi ò sábà wo news ibi mo ti gbọ́ lénìí. Mo dúpẹ́ fún gbogbo àwọn members of panelists gbà tán pè wá pé ẹ jẹ́ kó rí wa pé òun ni nǹkan tí wọ́n gbé yẹ̀wò lénìí. Ẹ ṣé gan ni. Mo lérò pé bí mo ti sọ tẹ́lẹ̀ àwọn tó wà nílé wọ́n á lè gbọ́. Ẹni tó máa ṣe olórí wa tó máa gbé wa dé èbúté ògo àfi kí Elédùà kó fún wa o. Mi ò àṣẹ. It's so obvious pé Yorùbá ò lólórí. And that's so sad. Mo ń pa ti sọ́rí bíi pé ìgbà tí ó bá tó àsìkò olórí á wá. Kí Elédùmarè kó má jẹ́ kó pẹ́ jù fún wa. Àṣẹ o. Lórí yẹn dìde. Kò ṣe ó dà pé àrùn tá káàkiri bíi ejò tán gé lórí. It's so really sad. Ṣùgbọ́n Ọlọ́run ò ní àdúrà mi ni pé kò ní wò wá kí gbogbo ẹ̀ tán mọ́ wa kó tó rí kó gbà wá. Kọ̀sìn tó ń gbomi jẹ́ lójú èèyàn nìyẹn everyday ni pé ṣáà kí ló ṣe wá kí ló ṣubú tẹ Yorùbá ṣáà lè dé pọ́ìntì tá a dé ìṣá. It's so sad but ọ̀pọ̀ ọ̀rọ̀ wọn ní kò kún àjọ o. Yes. Náà ni. So I thank everybody. Nǹkan tí àwọn tó dẹ̀ máa gbọ́ lẹ́yìn bóyá màtán bá gbọ́ á rú nǹkan kan jáde nínú ẹni tọ́lọ́run fẹ́ fi ṣe lórí yẹn tó náà àsìkò tó mo gbọ́dọ̀ dìde to save my people, to help my people. Every day we cry out for help. Ìdánwò pé Elédùmarè ń gbọ́ tòró náà ló dá wa dára wa. À ń ṣe fún ìpàdé tòní. I'm just scrolling to see what is needed. I guess we have come to the end of it. If I am right, questions. Gbogbo ẹ̀ ti tán. Mo pé ká kàn ṣe vote of thanks náà ló kù àbí ó tó jọ́ mẹ́ta tí mo yọjú o. If I'm missing something, I'm trying to scroll through my cheat sheet here. Àwọn òyìnbó ń pè ní cheat sheet. Ìfi lè mọ nǹkan tí màá ṣe. Okay. I think at this point, a lè ṣe vote of thanks kí dismiss. Next Saturday is another one. Kójú má kọ àtúnrí gbogbo wa. Barrister Ògèdèngbé, I think you are the one scheduled. You're not looking up. Ẹ̀yin ló kàn o. Thank you very much. Ẹ ṣé gan. Well, wọ́n ní ọpẹ́ olórin àdáàdá tán ni o. We bless everybody, beginning from your humble self
iṣẹ́ tẹ́ lọ ṣe training tẹ́ lọ ṣe yẹ kí n bẹ ojú abẹ níkò owó gidi lẹ́ máa fi pa ọ́. àmì Jésù. A máa ní kákiri ọjà akódélé Yorùbá dẹ̀ ní ọmọ ọlọ́lá Yorùbá ibi gbogbo òun ló gba alágbára Ọlọ́run á fún yín ní oore ọ̀fẹ́ láti jèrè gbogbo nǹkan tí ẹ fi àsìkò yìí ṣe nílùú òyìnbó. Mo gbàdúrà náà fún gbogbo wa pátápátá. Àwọn màmá wa tí wọ́n fi àsìkò sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń ṣe àmọ́ pé àwọn kan wọ́n ṣe patí lọ́wọ́ ó wà ń bẹ̀ wọ́n ń ṣe. Àwọn bàbá wa tán fi yẹn náà sílẹ̀ a dúpẹ́ lọ́wọ́ wọn. Irú àwọn brọ́dà wa kan tí mo mọ̀ pé powerful river flowing in majestic silence tí wọ́n fẹ́ràn àṣẹ wọn even láti ibi iṣẹ́ wọ́n ṣe máa lọ́gàn. There are a couple of them like that. Tó yẹ pé ibi iṣẹ́ lè máa gbà wọ́n láàyè láti gbójú jáde but wọ́n sì máa wá gbọ́ tó bá possible wọ́n á tún type sórí ìkànnì a dúpẹ́ lọ́wọ́ wọn. And one of our sisters Ọlọ́run wà pẹ̀lú wa sínú mi dẹ̀ dùn wípé pẹ̀lú gbogbo nǹkan tá à ń jọ́gò pọ̀ publicly and privately wọ́n sì máa find time láti bá wa tó pọ̀. I speak of no other person than Princess Aderonke Ovia. From Canada, she was still Mourinho, she was still Logan. Pé àwọn èèyàn mi jẹ́ kí n wo ní agbára Èdùmàrè odídẹrẹ́ kì í gbé sóko ìwájẹ o. Wẹ́rẹ́ Ọlọ́run tó ń jẹ́ wẹ́rẹ́ á bá wa ṣe gbogbo ọlá máa padà lọ tún orílẹ̀-èdè yẹn ṣe pẹ̀lú àwọn ọmọ wa. Mo dúpẹ́ lọ́wọ́ sísítà mi náà sísítà Rosemary Ọládàpọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín ará ẹ̀yin náà pé ẹ yọjú sí wa. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ó jẹ yín lọ́kàn gidigidi and rere Yorùbá aṣojú gbogbo wa. Ẹ ṣé gan brọ́dà mi Àmọ̀tẹ́kùn. Your contribution not just on this panel but all over pé kí ìran Yorùbá kó má di ìran ìgbàgbé Ọlọ́run ní gbàgbé yín o á ṣe púpọ̀ nínú ọ̀rọ̀ tí yín náà. So a dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà níbí tá a lè dárúkọ kì í ṣe àfojúdi o. Ọlọ́run á fún yín ní oore ọ̀fẹ́ bàbá wa Kalẹ̀ Jayé and bàbá Raphael and many other people tó jẹ́ pé kò sún yín kò lè Elédùmarè aṣọ agbára yín aṣọ di ọ̀tun. We thank you. We appreciate your trust, the trust you reposed on us to serve you for the Yoruba nation. Thank you very much. And may we all never be back wanting when the road shall be called up. Keep posterity kó judge wa favorably. Ní agbára Èdùmàrè. Àṣẹ o. Thank you. Thank you. National anthem to end the meeting.